Yorùbá kan ní dùn mí ká máa tọrọ òṣèlú bohun gbogbo tọrọ òṣèlú bá ti délẹ̀ Yorùbá. ìwà ọmọ Yorùbá kan ní dùn mí ká máa tọrọ òṣèlú bohun gbogbo tọrọ òṣèlú bá ti délẹ̀ Yorùbá ò mọ ọmọ yìí. ìwà ọmọ Yorùbá kan ní dùn mí ká máa tọrọ òṣèlú bohun gbogbo tọrọ òṣèlú bá ti délẹ̀ Yorùbá ò mọ ọmọ ìyá mọ́ wọ́n tara lé wọn lọ́gbọ̀dànù ohun tájẹ òní jẹ́ pọ́n ẹ̀tanú òṣèlú ní sọmọ Yorùbá dẹ́dún arinlẹ̀ a kì í sùn nílé ẹni ká fọrùn rọ́ ni mo gbọ́ tí wọ́n wí o igi ti ń dá lóko ó ti ń wọ́ para lé o ajá ti ń jì ó ti ń pèrò ọ̀nà Yorùbá ronú o tọ̀tẹ̀ yìí ò gbọ́dọ̀ dàbí Àfọ̀njá Aláàfin Awólẹ̀ lọ́jọ́ sí ẹ mọ́ torí selfish interest ìjẹkújẹ wọ̀bì àwọ̀nbílíkì àtàbíṣàn 2023 kẹta wá sóko ẹrú ẹ̀yin lẹ gbowó orí Abíọ́lá lọ́jọ́ sí wọ́n dẹ̀mí rẹ̀ légbodò Yorùbá ò rí nǹkan kan ṣe ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni mo gbọ́ tí wọ́n wí o inú fu àyàfu lọmọ Yorùbá fi ń gbé nílẹ̀ Odùduwà ẹ wo orúkú tó pọba aládé Olúfọ̀n fún Ifọ̀n Mrs. Olúfúnkẹ́ Olúkùnrin ńkọ́ Dr. Aborode tó kàwé tó gbàmì ẹ̀yẹ ọkọ̀ olóyún ńkọ́ kí n ka díẹ̀ kí n dákẹ́ ikú oró ni gbogbo wọn kú ìjọba àtàwọn agbófinró ò rí nǹkan kan ṣe ìgbà tí Sisi jẹlẹ́gbò kò sẹ́ni tó rí wí ẹlẹ́gbò wá ń jẹ Sisi ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ kiri Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbà Gani Adams aṣojú ogun ọmọ Yorùbá má gbàgbé májẹ̀mú àtàdéhùn tó jẹ́ níwájú àwọn alálẹ̀ wa a ti fi ọjọ́ yí àwòdì a sì mọ̀ pé o lè gbẹ́dì rẹ ẹ̀rà ò gbọ́dọ̀ rí gbowó kápẹ́pẹ́ ò gbọ́dọ̀ ta Sunday rárá ó ti jẹ́wọ́ ọmọ ọkọ Yorùbá gbogbo Fúlàní ajínigbé ńlá àfẹ́ rí mọ́ nílẹ̀ bàbá wa ọṣẹ́ tí wọ́n ń ṣe wá ó pọ̀ ju oore tí wọ́n ṣe fún wa lọ gbogbo ẹ̀yin ọba aládéládé nílẹ̀ Yorùbá Ọ̀nìrìṣà Aláàfin Ọ̀yọ́ Awújalẹ̀ Ìjẹ̀bú Aláké Ẹ̀gbá Olúwo Ìwó Olówú Ọ̀wọ̀wú gbogbo yín pátápátá ẹ pẹ́ bírí ká ẹ pẹ́ bírí kòtò ìjọ ẹ̀yin ọba lódìjọba tí wọ́n ń ṣe lé wa lórí o ilẹ̀ Oòduà yóò gbọ́dọ̀ bàjẹ́ kí gbogbo àwọn ẹlẹ́tàdún olóṣèlú kí gbogbo wọn lọ sí mẹ́dọ̀gbà gbogbo tó yẹ kí Yorùbá bínú sí sódà akátúwá mọ́ àpọ́pẹ́ Sunday Igboho ní bínú àmúṣe fún gbogbo ẹ̀yin àgbàlagbà olóṣèlú ilẹ̀ Yorùbá ó tó kẹ́ ẹ bínú lórí irú èyí láì fi kọ́ ẹni ní gbogbo yín tún lọ́ fi gbolẹ̀ níwájú ààrẹ igi da aṣáájú ló ń dojo ìjọba Fúlàní wá kó wa sí wàhálà mo fẹ́ kẹ́ ẹ rántí pé ààyè làfọ̀njá gbẹ Fúlàní tí lọ́rùn fi bọ́ lọ́wọ́ wa po dùgbẹ̀dùgbẹ̀ ó dùgbẹ̀dùgbẹ̀ tí ń fi yóò gbọ́dọ̀ jábọ́ ẹ gbàgbé ẹ̀tanú òṣèlú kí gbogbo yín ó fìmọ̀ ṣọ̀kan torí tẹ́ ẹ bá ṣe èrè ńlọ́jọ́ iwájú ilẹ̀ Oòduà yóò fi dùn wò Yorùbá Yorùbá wa ẹ ṣe jẹ́ kí gbogbo owó ń mọ ní Oòduà yìí tìpìlẹ̀ o bí wọ́n bá wá bí ọ́ lérè wípé ta ló kọrí ewì ìṣètì rẹ sọ fún wọn wípé ọmọ Adékúnlé ni àyànfẹ́ lórúkọ tẹ́mi jẹ́ Mọ̀nsúrù Oníkòbókò Ìmọ̀ràn. Gbéga
àgbàrá òjò lówó nílé wo bí sọdún onílé ni ò ní gbà fún. ẹ bá wa ṣe ètò yìí lálẹ́ ètò ní ẹ̀yin èèyàn wa. àkọ́kọ́ dáyé àṣebáyégún karìnrìn gbala ká sọ̀rọ̀ balala kò pẹ́ kò ní. ẹ bá wa ṣe ètò tòní alẹ́ tòní máa lágbára díẹ̀ o. yóò wá borí wa ni. gbogbo ọmọ Yorùbá o níbo lẹwà etí yín mélòó. ẹ̀yin àgbẹ̀kọ̀yà onítàlẹ́ tòní máa yàtọ̀ sí tàtẹ̀ ẹ̀yìn wá. ogun fúlàní ẹ bá wa pín kó kálẹ̀ kó orí kọ́kọ́. wa. wọ́n ní etí ọba ńlẹ̀ etí ọba lóko èèyàn ní í jẹ́ bẹ́ẹ̀ yín èèyàn mi. ẹ̀yin àgbààgbà ìlú kí ló dé. ẹ̀yà pàkìtìmọ́lẹ̀ kárẹ́lẹ̀ bàbá tó bí wa lọ́wọ́. ìṣòro bí èwe kí ló dé. ẹ̀ ń ṣe èèyàn bí ọkà èyí tí. ẹ bá wa ṣá ẹjọ́ torí Ọlọ́run ọba. ẹ má jẹ́ ó já wa nìkan lórí ètò lálẹ́ ètò ní. wọ́n bá wá nípa pupa ẹ̀fọ́ wọlé rán ẹ̀sìn ń wòran. àbòdìgbà tí Fúlàní bá gbẹ̀mí gbogbo lé tán. ọjọ́ ọ̀la wá sódìgbà tí wọ́n bá fi tàfàlà. mọ̀rẹ́ ní àjàsóró ọ̀ràn ń yàn akọ̀túnkọ̀sì ọ̀rà ń fẹ́ onílé iná ẹgbẹ́ ra nílẹ̀ kẹ́dìdé ẹwà. mo ní mo dé bí ewé adé àtúbọ̀ bí abọ̀ ọ̀dọ̀ ìṣà. tẹ̀ wá gbé. ẹ bá wa ṣá ẹ adékòlókò má lè roko. Igi ayé o. ẹ bá wa ṣá ètò yìí lálẹ́ ètò ní ẹ̀yìn èèyàn ìrì wa. bá wá kọrin. gbogbo ẹ̀yin tí ẹ ti bá wá péjú pésẹ̀ sọ́ni lórí ètò lónìí a kí gbogbo yín pátápátá pé ẹ káàbọ̀. lójú kọ̀ọ̀ra. onítàlẹ̀ ètò ní máa látàn bọ́gì díẹ̀. Àmín. ó máa lágbára ó máa lágbára lálẹ́ òní. oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀ gbogbo ẹ̀yin èèyàn wa pátá. àti tó ṣe é fetígbà àti tí ò ṣe é fetígbà. ìwògbé lọ́kàn o. àti tó ṣe é fojú rí àti tí ò ṣe é fojú rí lẹ́yìn òkú. olóyè lé ẹwà bó ṣe wọn o ìwà wọn lẹ́rí yẹn. ó ní ìwà wo wá wò wá o. ìwà ìwà rẹ̀ ṣá ètò yìí lálẹ́ ètò wò ní. wá o. ìwà rẹ̀ àgbààgbà mi àbọ̀ o. ìwà rẹ̀ olóṣèlú ẹ̀yìn dá o. ìwà rẹ̀ ìwà wọn ni. èéfín ni ìwà kò ní ṣàlà ìlú fínfín. ìwògbé lọ́kàn o ìwògbé lọ́kàn. olóyè dé ẹwà bó ṣe wọn o ìwà wọn lẹ́rí yẹn. bẹ́ẹ̀ ni ìwà ọmọ ní mọ́mọ́ jòkì gbẹ́. èéfín ni ìwà kò ní ṣàlà ìlú. bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ò ní ṣaláì má gbìmọ̀ láti talẹ̀ Yorùbá. olóyè dé. wọ́n ní àgbàrá ò lóhùn ò nílé wó onílé gangan ni òun wà nígbà fún. ẹ ṣeun púpọ̀ àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo nígbàgbọ́ pé gbogbo wa àgbádùn àwọn orin méjì tí a nà síwájú lónìí. ẹ̀yin èèyàn wa mo kí gbogbo wa pátá pé a káàbọ̀ sórí ètò lálẹ́ tòní. mo ní adékólókó má lè roko adékólódò má lè rodò adékólónà ó má lè yẹ̀nàwó adékólómọ ó má lè sunkún ọmú. ìjìnlẹ̀ mọ́kàn sápẹ̀dẹ̀gbá ìgbogbo ilẹ̀ tọ́kìyín náà rí atútidé sórí ètò lálẹ́ tòní. ẹ bá wa ṣá ẹ bá wa ṣá ẹ̀yin èèyàn wa. mo ní lálẹ́ ètò ni ó máa lágbára díẹ̀ ó máa lágbára tẹ́ ẹ bá gbàgbé a sọ lọ́sẹ̀ ní àná wípé àwọn fídíò kan wà tí a fẹ́ nà sórí atẹ́gùn ṣùgbọ́n kí a tó na fídíò náà sórí atẹ́gùn ẹ̀yin ọba jẹ́ ìgbàgbọ́ bàbá wa dáńsà mo ní ẹ máa gbọ́ wíníwíní lálẹ́ òní ẹ ní sùúrù àwọn sinimá pọ̀ tẹ́ ẹ máa wò lálẹ́ òní aláǹsọ à ń sọ wọn ní fake news ní fake news ní ló pọ̀jù lórí agbágbé gbogbo nǹkan tá à ń sọ 99% fake ni gẹ́gẹ́ bí ọ̀rọ̀ atókùnmákù Ṣèyí Mákindé ẹ máa gbọ́ lẹ́nu bàbá yìí lálẹ́ yìí bó tẹ̀ jẹ́ pé ẹ̀yin èèyàn wa ń táwa ń sọ táwọn èèyàn láwọn ò gbàgbọ́ òyìnbó leléyìí o ẹ farabalẹ̀ ṣe rí fídíò yìí ọjọ́ kan ń bọ̀ tí mo sì máa yànnàná ẹ̀ máa analyze ẹ̀ to details tó bá ṣe é ṣe tá a bá lè analyze ẹ̀ to details lónìí a máa analyze ẹ̀ tá a bá tún láǹfààní láti analyze ẹ̀ lálẹ́ ìní a máa create ọjọ́ kan láti analyze ẹ̀ fún wa dáadáa kó lè yé wa ẹ̀yin èèyàn wa ṣùgbọ́n láti fìdí fídíò yìí múlẹ̀ dáadáa a tún máa wá àwọn átíkù kan tó bá a mu tó bá a lọ tó lè gbé lẹ́sẹ̀ a máa gbé jáde báwọn ṣe ń sọ lọ́dọ̀ tiwọn àwa náà máa sọ lọ́dọ̀ tiwa náà a máa wá analyze a máa gbé lẹ́gbẹ̀kẹ̀gbẹ́ báyìí ẹ máa wá wò pé ohun táwa ń sọ ǹjẹ́ ṣó jọ bẹ́ẹ̀ àbí ò jọra wọn wọ́n ní ohun tó jọra la fi ń wéra wọn èpo ìpájọ pósè ìlérí wọ́n ló jọ gẹ́tì kò jọ gàtí ó ń fẹsẹ̀ méjèèjì tìró
ẹ̀yin èèyàn wa ẹ bá wa share ètò yìí ẹ bá wa share rẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń bá wa share ètò yìí adúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tẹ́ ẹ ti ń follow page wa lórí YouTube adúpẹ́ lọ́wọ́ yín láìpẹ́ láì jìnnà mo ní a máa kanlẹ̀ bíbá a máa lálẹ́ hù lórí YouTube wa ṣùgbọ́n kó lè dá náà ní ipa ò tí ì tó ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ fídíò bàbá yìí bá a tiẹ̀ máa analyse ẹ̀ lénìí a sì tún máa ní ìgbà kan tá a sì tún máa mú fídíò yìí a máa gbé wá lọ́tọ̀lọ́tọ̀ a máa wá mú write up tó bá a lára mu tó bá a mu tó lè gbé lẹ́sẹ̀ a máa nà síta fún gbogbo èèyàn kẹ́ ẹ lè máa gbọ́ wa nílé aago 12 ti kọjá ìṣẹ́jú 2 aago 12 òru ni ò kì í ṣe tọ̀sán lórílẹ̀‐èdè Turkey bí tá a wà yìí ẹ̀yin tẹ́ ti ṣe ń gbọ́ wa fún ìgbà àkọ́kọ́ àwọn tó wà lórí rédíò wọn àti ìwà online ok ẹ ṣeun púpọ̀ ẹ̀yin tẹ́ wà lórí rédíò àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ ṣé gan ni ẹ̀yin èèyàn wa mo ní ọ̀rọ̀ tí mo sọ ń jẹta àwọn kan ṣì ń kú ìrànràn wọ́n ṣì ń kú yànmùyànmù pé àbú ọba àṣepè fọba ṣe kinní kan ṣùgbọ́n kì í kúkú ṣe pé ó wù wá láti ṣépè fọba àbí láti sọ̀rọ̀ sọ́ba ṣùgbọ́n kí gbogbo ó lè dá náà ni kí gbogbo ó lè dá torí àwọn ọba wa dàbẹ́ ni wípé bóyá wọ́n fi nǹkan kan bò wọ́n lójú ni bíi wọ́n kàn fi kùrukùru wọ́n fi bò wọ́n lójú wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ bóyá wọ́n dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ń pretend ó dàbí wípé bóyá nǹkan kan wọ́n fi bóyá earpiece wọ́n fi sétí wọ́n ń gbọ́ music wọ́n wá láòdù ẹ̀ sókè ni ò jẹ́ kó gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ láwùjọ tí ò bá dẹ̀ tún jẹ́ bẹ́ẹ̀ a jẹ́ pé bí àwọn kò gbọ́ wọn kò mọ̀ọ́mọ̀ sọ wípé kò sí ìtó kàn mí wọn bá àkú ẹni àmọ̀rí ìbá àkú wọn ní ọmọ ọlọ́mọ dùn pé lápégúndé ọmọ ọlọ́mọ lẹ̀ dáràn níṣẹ́ dé tòrutòru ẹ ṣeun púpọ̀ ẹ máa bá wa share ẹ máa bá wa share ẹ máa bá wa share bẹ́ẹ̀ ṣe ń tẹ lọ́ọ̀fù tẹ̀ ń tẹ láìkì Elédùà máa fẹ́ràn yín á nífẹ̀ẹ́ yín o gbogbo yín pátápátá lẹ́ máa jèrè tẹ́ ẹ máa jèrè tẹ́ ẹ máa fèrè jẹ̀kọ mo ní ẹ jèrè òtítí baba jẹ́ ẹ jẹ́ tó lọ́gìnìgìnì aṣọ ọ̀ràdà ẹ máa ṣẹ́gun lọ́tún ẹ ṣẹ́gun lọ́sì o gbogbo àwọn ọ̀tá wa pátápátá a máa fi wọ́n tà ṣàtẹ̀gùn débi ire ayọ̀ wa ni nílẹ̀ Yorùbá yìí sẹ́ a máa gbalẹ̀ Yorùbá mo ní ẹlẹ́dẹ̀ wa máa dọ́yọ̀ ariwo ẹ̀ máa pọ̀ ní ṣe rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí confirmation ni nǹkan tá a sọ ní last year ni ṣàrí lè tá a wá sọ lọ́wọ́lọ́wọ́ confirmation ẹ̀ ṣì ń bọ̀ lọ́jọ́ iwájú revelation lásán lélẹ̀ tá a ṣì ń fi hàn yín ṣe rí the main gangan tó jẹ́ ìfìdímúlẹ̀ gangan tó jẹ́ confirmation revelation lélẹ́yìí o gbogbo confirmation ó kù díẹ̀ a máa wọnú confirmation dáadáa ẹ máa mọ̀ wípé lóòótọ́ ni ṣe rí nǹkan tó kàn báyìí ẹ fi gbogbo àwọn ọba lè ká má tẹ̀ sọ̀rọ̀ sáwọn ọba mọ́ rárá torí ìgbésẹ̀ tó kàn báyìí nínú àjẹ́ndà àwọn Fúlàní ni wípé láti máa eliminate gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá Ọọ̀ni ọ̀fìfẹ́ wà lára àwọn tó fẹ́ eliminate o Ọọ̀ni ọ̀fìfẹ́ tó ń bú sọ́n tó sọ pé Sunday Igboho sí mẹ́dọ̀ Ọọ̀ni ọ̀fìfẹ́ àti Aláàfin Ọ̀yọ́ Olúbàdàn number 1 target wọn nìyẹn wọ́n fẹ́ eliminate wọn ẹ sọ fún wọn tó bá wù wọ́n kó rọra parapọ̀ báyìí kó padà sẹ́yìn kó sọ̀rọ̀ tó yẹ kí wọ́n sọ jáde lẹ́nu tó bá dẹ̀ tún jẹ́ pẹ̀rù ló ń bà wọ́n ni kó sọ fáwọn aráàlú pé ẹ̀rù ń bà wá ní o ẹ wá máa bá wa ṣọ́lé tiwa ṣùgbọ́n Ọọ̀ni ọ̀fìfẹ́ Aláàfin Ọ̀yọ́ Olúbàdàn àtàwọ̀jà Òṣogbo èwì ti ilẹ̀ Adó Dèjì ti ìlú Àkúrẹ́ wọ́n wà lára àwọn tí first target tí wọ́n fẹ́ mú balẹ̀ láìpẹ́ láì jìnnà ẹ lọ kọ sílẹ̀ lẹ́ni. ẹ̀yin èèyàn wa ó dá ẹja gbọ́ fídíò yìí mò ń bọ̀ káwá kún lọ agbami ètò fídíò bàbá Oyèdépò àná òun la fẹ́ play àwọn fẹ́ compare pẹ̀lú fídíò tí kan lára àwọn gọ́vnà àwọn northern part of the country Fúlàní gọ́vnà tó sọ síta ẹ farabalẹ̀ ẹ ṣàrọ̀ra farabalẹ̀ o ẹ bá wa share àwọn tó wà lójú òpó ètí ìtò nǹkan kan ìwòyí ìjẹrin ìwòyí ìjarun a máa ti rí 1000 a máa ti rí 800 900 ṣùgbọ́n ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀ ẹ jẹ́ ó máa lọ bẹ́ẹ̀ ẹ ṣé gan ni. Thank you very much. I'm honored to be on this panel with people who are putting a lot of energy and in some cases I think their lives on the line to tell the truth about what's happening in Nigeria. To tell the truth about what is happening in Nigeria, what is happening in Nigeria, what is going to happen in Nigeria. To tell the truth, ẹ farabalẹ̀ o ẹ̀yin tí ẹ pé bí intonation yẹn kò bá yé eyín dáadáa a máa analyse ẹ̀ díẹ̀díẹ̀ bó tẹ̀ yẹ pé àwa náà àgbóyìnbó ṣùgbọ́n wọn bá tààtà bá lè túmẹ̀ a máa túmẹ̀ fún yín. To say the truth about what is happening in Nigeria òun ni bàbá yìí fẹ́ sọ ẹ ṣeun púpọ̀. Let me build on what has been said by my distinguished colleagues. I believe that what is afoot here is jihad. Okay. Ṣé ẹ ti gbọ́? What is happening here is jihad. And jihad yìí, àwọn jihadists yìí, they don't want to separate the Muslim
the Muslim in Yoruba land and the Christians wọ́n fẹ́ eliminate gbogbo wọn pátápátá ni. Lamidi Adéyẹmí Aláàfin ìlú Ọ̀yọ́ bàbá ikú bàbá yèyé ẹ mọ̀ pé Muslim nìyí àbí ok Ọọ̀ni of Ifẹ̀ oníṣẹ̀ṣe ṣùgbọ́n fẹ́ kìrìsẹ́nì àwọn méjèèjì number one target ni wọ́n jẹ́ láàrin àwọn tí wọ́n fẹ́ mú balẹ̀ ẹ sọ fún wọn kí wọ́n bóyá tó bá wù wọ́n o kọ́ sì continue pẹ̀lú wéè wọn ṣùgbọ́n mo mọ̀ pé tó bá yá tó bẹ́ pẹ́ bóyá gbogbo nǹkan tá à ń sọ yìí ẹ máa fìdí ẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. It is a concerted, systematic, organized, and increasingly genocidal effort to remove from Nigeria, and most especially from the areas of Nigeria that are resource rich. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní systematically this is the way tí wọ́n fẹ́ fi remove from Nigeria some part of Nigeria especially níbi tó yẹ pé wọ́n wà resourcefully rich which means tẹ́ ẹ̀ bá ìkó tó mì ní pé ibi tó ní resources jù ní Nigeria wọ́n fẹ́ eliminate gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ kó wọn kó pa wọ́n dànù. So they don't want to discriminate. They don't want to know whether you are a Christian or you're a Muslim. As long as you are from Yoruba land, as long as you are from the southern part of the country, they want to eliminate everybody. Káwọn lè wá dominate ẹ̀ kó lè jẹ gàba lórí resources táwa ní lórí ilẹ̀ wa. Ẹ̀yin ọba wa ẹ̀ ń gbọ́ o. Tá ẹ̀ bá tí ì rí fídíò yìí ẹ jọ̀wọ́ ẹ bá wa share kó dọ́dọ̀ àwọn ọba wa. Àwọn ọba wa tí wọ́n ń tẹ kẹ́tí ikú sí wa yìí tó ń fòdè arms wọn tó ń sọ pé àkòsí ètò kan wọn kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n ṣojú fírí bí ẹni pé wọn ò rí nǹkan kan ẹ sọ fún wọn. Ẹ send the video tẹ́ ẹ bá ní the video yìí I can forward the video to you. Kẹ́yìn wò ó kẹ́ send ẹ̀ sí gbogbo wọn kó circulate kó dọ̀dọ̀ gbogbo àwọn politicians wa ṣáà gbogbo àwọn politicians wa àwọn gangan ló máa jẹ́ second to the last target tó máa ti lè eliminate àwọn ọba tó máa ti eliminate wọn àwọn politician tó wọn bá ti sọ̀rọ̀ wọ́n wá bọ́ sórí politician wọ́n wá eliminate gbogbo àwọn politician wa pátá wọ́n mọ̀ pé àwọn religion leaders wa wọn ò lágbára kankan èyí tó ń pariwo Jésù ń pariwo Jésù èyí tó ń pariwo kíní Allahu àgbà àbí kíní wọ́n máa ń pè àwọn Muslim wọ́n máa pariwo Allahu wọ́n pariwo Allahu àwọn bíbí dẹ̀ ń pa yín ẹ̀ ń pariwo Jésù àwọn bíbí ń pa yín ẹ̀yin àti gbogbo àwọn aráàlú ló máa jáde last target. Wọ́n ti change the tactics wọn ẹ wọ́n pé tẹ́lẹ̀ àwọn ọba àtàwọn clergymen ní target wọn but tí ń sin àwọn ọba àwọn ní the next target tó fẹ́ máa mú balẹ̀ tó máa ti mú gbogbo àwọn ọba yẹn balẹ̀ tán wọ́n wá bọ́ sórí àwọn politician wa wọ́n á eliminate wọn one after the other tó máa ti eliminate wọn tán wọ́n wá bọ́ sórí àwọn aráàlú wọ́n pa yeye àsìkò lélẹ́yìí ẹ̀yin ọba wa ẹ sọ jí ẹ sọnù kẹ́ ẹ tó sọnù torí tẹ́ ẹ bá sọnú kẹ́ ẹ tó sọnù tẹ́ ẹ bá lọ sọnù ẹ ní lè sọnù mọ́ o mo sọ́rí o èmi ò tọ́ lẹ́ni tó yẹ kó máa gba ẹ̀yin ọba wa nímọ̀ràn o mi ò wọ́ ọ̀tẹ̀ láti máa advice yín ṣùgbọ́n wọ́n ní lẹ́nu aṣiwèrè ńgbà míì ọ̀rọ̀ ọlọ́gbọ́n a máa jáde o ọmọdé gbọ́n àgbà gbọ́ lẹ́yìn bàbá wa fi sọ pé wọ́n fi dálẹ̀ Ifẹ̀ lọ́jọ́ sí ọwọ́ ọmọdé tí ò tó pẹpẹ lọ́jọ́ sí má gbàgbé pé ọwọ́ àgbàlagbà tọwọ́ ọmọdé ò bá tó pẹpẹ ọwọ́ àgbàlagbà ó lè wọ́ kérégbé o ẹ lè wà ní Nàìjíríà kẹwò pé bẹ́ẹ̀ ń kówó jọ gbogbo asset tí Ọọ̀ni tó ní sí Èkó gbogbo asset tó ní káàkiri kó gbogbo nǹkan tẹ́ ẹ ní kò tó èṣù yàn kan yangan o kò tó ọjọ́ kan báyìí tó máa fi parí gbogbo yín dànù ẹ mọ̀ pé àwọn ló ń control everything is better kẹ́tètè dìde ń sìn kẹ́tètè dìde olórí àwọn Àmọ̀tẹ́kùn ọ̀rọ̀ tí wọn ò kì í ṣalẹ̀ tòní olórí Àmọ̀tẹ́kùn tó kú lánàá ọ̀rọ̀ wọn ò kì í ṣọjọ́ tòní torí pé a sì ń gbẹ́ rìsáàṣì lórí ọ̀rọ̀ wọn kí ló ṣe kú pa wọ́n ǹjẹ́ ṣọ́nà lọ́wọ́ nínú ilé Sunday Igboho tí tó jó ǹjẹ́ níbo ló lọ tó fi kó òkú àgbákò èmi bá wọn kẹ́dùn mo bá ìdílé wọn kẹ́dùn ṣùgbọ́n ẹ jẹ́ ká máa yànnà náà nǹkan ká máa wádìí ẹ̀ dáadáa àwọn information kan dọ́dọ̀ wa ṣùgbọ́n mo sọ fún wọn wípé èmi ń láti find out is it true or not ó ní ẹ wádìí ohun gbogbo dájú kẹ́ẹ̀sì di èyí tí ṣe òtítọ́ mú ká má bàa dẹ́ṣẹ̀ níbi tí ò ti yẹ ká dẹ́ṣẹ̀ lóòótọ́ kò sẹ́ni tí ò kì í ṣe mistake kò sẹ́ni tó mọ̀ rìn kórí ó méjì ṣùgbọ́n ẹja máa wádìí ẹ̀ lẹ́sẹ̀lẹ́sẹ̀ kó máa lọ bẹ́ẹ̀ èyí tá a ti rí díyè tá a ti wádìí ìjìnlẹ̀ tá a ti rí tá a lè fìdí ẹ̀ múlẹ̀ òun náà la ṣe ń kọ́kọ́ náà sórí agbágbé fún yín ẹ̀yin èèyàn wa ẹ má sùn Yorùbá jí má sùn let's continue. Christians who are by definition under Sharia supremacist program that drives jihad
enemies of Islam and people that can be eliminated or otherwise removed at will. And this creates not just a very strong contradiction to the party line. Party line, I'm afraid, is not confined to the government of Nigeria. It is also the party line of significant parts of our own government. We're in the United Shetibo. Now, I believe United Kingdom, that is Britain, are going to help you out. Shegbo statement Timani so. Only what is happening in Nigeria or what is about to happen in Nigeria is not significant to Nigerian government alone, but only our Western world countries. Gbogbo ẹ̀yin ọba wa tẹ́ ẹ lẹ́ẹ̀fẹ́ kú ẹ máa padà kú láìpẹ́. Gbogbo wa náà pátá la máa padà kú. Ṣùgbọ́n it's better you rise up now. Tẹ́ ẹ bá sọ̀rọ̀ ṣe rí bá àwọn aráàlú ṣe ń sọ̀rọ̀ yìí. Tẹ́yìn bá darapọ̀ mọ́ wa tẹ́ ẹ bá ń sọ̀rọ̀. Wàláhì ṣe rí United Nations wọ́n á tètè dìde o. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe dákẹ́ torí pé ẹ̀fẹ́ kú ẹ má gbàgbé pé ẹ̀yin bàbá wa lẹ sọ pé mi ò lè kú ò lè wá joyè lé bàbá tó bí lọ́mọ. Tó bá jẹ́ lásìkò tí lórí adé ti Yorùbá máa sọnù. Orúkọ yín ò ní parẹ́ láíláí wọ́n ní lásìkò Ọọ̀ni of Ifẹ̀. Òun ló takò àwọn èèyàn tó ta àwọn èèyàn ẹ o lásìkò Aláàfin tìlú Ọ̀yọ́ obìnrin ló ń kó kiri jókíjó ló ń jó kiri táwọn fi kó àwọn èèyàn ẹ lẹ́rú ẹ ṣọ́ra yín ẹ̀yin ọba wa ẹ dìde lásìkò yìí ẹ pa kìtì mọ́lẹ̀ nítorí pé tí mo bá ń sọ ó lè dàbẹ́ ni wípé ọ̀rọ̀ mi ń lọ́mọ àwọn ọba ó ń lọ́mọ àwọn ọba jù ṣùgbọ́n wọ́n ní ọba lónìlẹ̀ ọba bá lórí ohun gbogbo ṣùgbọ́n báyìí ẹ wá gbé agbára yín ipò yín ọlá yín àti orí adé yín àti iyì yín ẹ wá ti gbé e fúnra yín báyìí lẹ gbé tẹ gbé fáwọn Fúlàní ṣùgbọ́n ó sì bá tẹ́ ẹ bá padà báyìí ẹgbọ́n tí bàbá yìí sọ ó ní nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà àti nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ kì í ṣe ìjọba Nàìjíríà nìkan ló ń ṣe ṣùgbọ́n ó ní ọwọ́ ìjọba wọn gógógógó ó ní lọ́wọ́ ṣé ń gbọ́ mi ì mọ̀ pé bẹ́ẹ̀ mi ò gbọ́ dáadáa o mi ò gbọ́ dáadáa ẹ jọ̀ọ́ ẹ má ì tí ì pè wá sí orí ètò ẹ jọ̀ọ́ torí Ọlọ́run a wà lórí ètò lọ́wọ́lọ́wọ́ ẹ má ì tí ì pè wá nítorí Ọlọ́run ọba àfi tó bẹ Ọlọ́run ọba àfi bẹ̀yìn pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ fẹ́ pè wá tí ò ṣe lórí ọ̀rọ̀ ètò yìí òní ẹ fẹ́ dá sí ẹjọ́ torí Ọlọ́run ẹ má ì tí ì pè wá ẹ má pè wá ẹ pè wá lẹ́yìn ètò torí bàbá wa tó ń pè wá yẹn kì í ṣe ètò ló fẹ́ dá sí ẹ̀yin èèyàn wa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ọba bí a ká wò báyìí nítorí ó ṣe ṣe ń gbà míì kò jẹ́ lórí ètò ni wọ́n fẹ́ pè wá sí yẹ kí n gbìyànjú kí n pè wọ́n padà. ẹ bá wa share ètò yìí ẹ̀yin èèyàn wa ẹ bá wa share ẹ má wò pé bí ọmọdé ló ń sọ̀rọ̀ o ṣùgbọ́n àwọn ọ̀rọ̀ kan wà tó farasin tí gbogbo wa ò tí ì gbọ́ tá a fẹ́ sọ fún wa kí gbogbo wa lè sọjí dáadáa sí i ẹ ṣeun púpọ̀ wọ́n ti ń lọ sókè sí ṣùgbọ́n kò tí ì tó ẹ jẹ́ kí n pè wọ́n. ok don't me call. ẹ̀yin èèyàn wa ẹ bá wa share ètò yìí ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ọba ẹ bá wa share ẹ bá wa share ẹ bá wa share ẹ bá wa share ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ jẹ́ kó lọ sókè sí mo ní ẹ má ẹ lọ. ẹ káalẹ́ sà o. ẹ káalẹ́. ẹ sà ṣé ẹ fẹ́ bá wa dá sétò ní sà. a wà lórí ètò sà. ẹ ṣeun púpọ̀ ẹ̀yin èèyàn wa a dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ẹ máa bá wa share gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ẹ̀yin ọba wa tẹ́ ẹ̀ báyìí tí ìgbọ́ tẹ́lẹ̀ ìwọ Ṣèyí Mákindé tó sọ wípé fake news ló wà ń gbòòrò títí àwọn bá ń sọ fake news bàbá yìí fake news ló ń sọ àbí bàbá tẹ́ ń wò lẹ́yìn yìí ṣé fake news ló náà ń sọ nílùú tiwọn tó tún sọ pé àwọn ará ìlú wọn gan ìjọba ìlú wọn gan lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Let's continue. Party line, I'm afraid, is not confined to the government of Nigeria. It is also the party line of significant parts of our own government, the United States. Namely, that as has been said, this is just farmers and herdsmen can't get along. And they're somehow mutually responsible for the bloodletting that seems to be virtually, if not entirely, confined to the farmers. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní wọ́n kàn fi herdsmen wọ́n fi bójú ni. Kì í ṣe herdsmen nìkan òní wọ́n kàn fi herdsmen pé kọ́ máa dá màálù kọ́ máa fi bójú. Báwo ló ṣe máa gbé AK-47 fún herdsmen?
for crying out loud kọ́ máa fi da màlúù torí ẹranko burúkú tó wà ń gbòòrò àbí torí ẹni ṣé ìgboro tí wọ́n ti ń da ẹran kiri yẹn náà ẹran wà ń bẹ̀ tó máa gbé AK-47 fún wọn àná àmọ̀tẹ́kùn nìyẹn ẹ dá àmọ̀tẹ́kùn sílẹ̀ ìjọba ò fún yín ní láísẹ̀nsì wọn ò fún yín ní permission láti fún àwọn àmọ̀tẹ́kùn ní láísẹ̀nsì kó máa gbébọn ṣùgbọ́n àwọn individual tí wọ́n ń da ẹran wọ́n fún wọn ní láísẹ̀nsì wọ́n fún wọn ní authority láti máa gbébọn kiri inú ìgboro wa AK-47 láti máa gbé ìbọn kiri inú igbó wa AK-47 wọ́n fi ń pa àwọn ènìyàn yín síbẹ̀síbẹ̀ ẹ jókòó síbẹ̀ ẹ ní ẹ fẹ́ fa wàhálà o ẹ má jẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀ o ẹ má jẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ o ta ni ò bá yẹ kó fa wàhálà ta ni ò bá yẹ kó dìde kó gbéra ẹ̀ níjà bí òṣọmọ Yorùbá ṣé ilé tẹ́ ẹ kọ́ yẹ rò pé ẹ ti ní the end of the world ẹ ní the end of the world ó ṣe rí ibi táwọn olórí wa ti sùn tó ti ń họrun níbi tó ti bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn ammunition wa wọ́n kó ti Èkó wọ́n evacuate wọ́n kó lọ sí north wọ́n lọ sókìtì pupa èyí tó wà ń bẹ̀ wọ́n kó evacuate wọ́n lọ sí north èyí tó wà ń bàdàn wọ́n kó lọ sí north wọ́n wá fún yín ní kéréje wọ́n wá fún yín bẹ̀ wọ́n tún wá fún yín tán wọ́n tún wá fi Fúlàní wọ́n fi ṣe olórí gbogbo yín pátá àtìgbà yẹn ni mo ti ń fúnra pé kíní yìí máa lẹ́yìn o ti wá kúrò ńbẹ̀ tán wọ́n wá ń kó àwọn èèyàn wọlé wọ́n ń kó àwọn Fúlàní wọlé wọ́n ń kó àwọn Fúlàní wọlé wọ́n ń pa àwọn èèyàn yín ẹ̀ ń gbọ́ ẹ̀ dìde kẹ́ ẹ lọ ṣe fáíndíǹsì wọ́n ń kó àwọn Fúlàní wọlé wọ́n ń jẹ nǹkan àwọn oko yín gbogbo oko yín ẹ̀ sọ̀rọ̀ kẹ́ ẹ dìde ṣé táráàlú bá tẹ̀ ń parọ́ káàtẹ̀ ní òkè o àwọn aráàlú ń parọ́ bàbá Olúfàláyè nǹkan gbogbo alárí fídíò wọn ń gbà tá a nà sórí atẹ́gùn lánàá gbogbo wa pátá la gbọ́n tí bàbá yìí sọ ṣé bàbá Olúfàláyè ń parọ́ ẹ̀yin èèyàn wa ṣe rí lásìkò tá a wà yìí mo sì rí i pé àwọn Yorùbá kan ṣì wà ìṣẹ̀lẹ̀ kó ṣẹlẹ̀ níjẹrin ọ̀ṣọ́ tá à ń ṣe nǹkan kan lọ́wọ́ ibi tá a ti ń ṣe kinní yẹn ní nǹkan tá à ń ṣe lọ́wọ́ ti dé ìta ó ti dé Nàìjíríà straight wọ́n dẹ̀ kọ lẹ́tà lọ́ọ̀yà kò kọ lẹ́tà pé nǹkan báyìí tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe ẹ má ṣe o nígbà báyìí ìgbésẹ̀ báyìí lẹ fẹ́ gbé ó dẹ̀ sì ń lọ lọ́wọ́lọ́wọ́ ṣùgbọ́n irú àwọn tó ṣerú ẹ̀ wọ́n ní ẹni tó gba kúnugún òní kádùn ẹni tó kápá kàlàmàgbò òní kásùn ẹ̀dá tó ṣerú eléyìí lágbára lọ́wọ́ Ọlọ́run ọba kò ní bá wa délẹ̀ ìlérí lóòótọ́ àmọ́ pé a máa délẹ̀ ìlérí ṣùgbọ́n ṣe rí ó dàbí èèyàn kan tó ń ṣiṣẹ́ kan ni ó wá láfojúsùn pé iṣẹ́ yìí mo fẹ́ ṣe láṣeyọrí project oṣù mẹ́fà ni ó dá oṣù mẹ́fà sí òun nìkan wá ń ṣe ká ní pé ó wá ní èèyàn kan tó ní ọpọlọ bíi tiẹ̀ tó lè jókòó kó jọ ṣe àjọrò kan gbé ìgbésẹ̀ ní ọ̀nà tó tọ́ àti tó yẹ bí òun náà ṣe fẹ́ gbé tó máa fi achieve result lóṣù mẹ́fà ó ṣeé ṣe kí wọ́n achieve result within 1 week or 2 weeks. torí náà la ṣe ń ké tantan sẹ́yìn ọba wa nítorí tó bá yá àsìkò ò ní sí mọ́ àyè ò ní sí mọ́ àǹfààní ò ní sí mọ́ fún yín láti sọ̀rọ̀ mọ́ nítorí pé ńgbà náà a ti pẹ́ jù Ọlọ́run ní jẹ́ kó pẹ́ jù o kó tó yé wa ká tẹ̀ fi tàwọn olóṣèlú sílẹ̀ torí pé constitution làwọn wá protect wọn ò protect aráàlú ká fi tiwọn sílẹ̀ ṣùgbọ́n èwo ni tàwọn ọba wa èwo ni tàwọn ọba wa kì í ṣe pé bí à ń bú àwọn ọba wa but we need to say the truth mo sì ń sọ mo tuntun sọ èwì tìlú Adó àrùn àwọn èèyàn lọ sọ́dọ̀ tiwọn àwọn èèyàn wa lọ sọ́dọ̀ wọn wípé kábíyèsí nǹkan báyìí ń ṣẹlẹ̀ kábíyèsí láti máa sọ fún wọn wípé ǹjẹ́ ṣé Fúlàní ti pa àwọn èèyàn yín àbọ̀ ti pa ìdílé iṣó ti pọ̀ ọmọ yín kí yẹn máa jáde lẹ́nu ọba tí gbogbo nǹkan báyìí dẹ̀ ń ṣẹlẹ̀ ojoojúmọ́ kò sí lójúmọ́ kan má pa àwọn èèyàn wa torí náà ẹ̀yin ọba wa à ń bẹ̀ ya sì ń bẹ̀ yín nítorí tó bá tó sáà kan ẹ mọ̀ nǹkan tó ń dùn mí ni wípé kò wú èmi kò jẹ́ pé láti ọwọ́ àwọn Fúlàní làwọn ọba wa ti máa ṣubú bí Olúfọ́n tìlú Ọ̀fọ́n ti ṣe ṣubú sí wọn lọ́wọ́ ó yẹ kó jẹ́ pé àwa gangan fúnra wa tó jẹ́ ọmọ Yorùbá ló máa kọ́ wọn lọ́gbọ́n kì í ṣe àwọn aráàta ló máa kọ́ wọn lọ́gbọ́n torí tó bá tó àsìkò ó máa tó sáà kan jẹ́ pé nǹkan táwọn ọba wa ń jẹ yìí wọn ò ní lè gbé èmì mọ́ torí pé a ti bọ́ sórí ńgbà náà wọ́n lè sọ pé àwọn rí nǹkan tó ṣẹlẹ̀ wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀ nǹkan tí wọ́n fẹ́ kẹ́ ẹ rí lẹ́yìn rí èyí tí wọ́n ò fẹ́ kẹ́ ẹ rí ẹ̀ lè rí lálẹ́ ṣé rí táwa rí ibi táwa yìí wà láì ọ̀pọ̀lọpọ̀ information ló wà lọ́wọ́ àti tẹ̀jẹ́ confam tó yẹ pé tẹ́ ẹ bá wà ní Nàìjíríà ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀yin lọ́ba ẹ̀yin tẹ́ ẹ pé ẹ̀yin politician láàrin ọdún kan sásìkò yìí ẹ̀ lè rí ṣùgbọ́n bá a ṣe ń là yín lọ́yẹ̀ yóò dàbí pé à ń gé yín lọ́wọ́ ẹ tún bọ̀rùka à ń gé yín lọ́wọ́ ẹ tún bọ̀rùka nígbà tó bá yá tó bá gé gbogbo ọwọ́ yẹn tán a máa wo ibi tẹ́ ẹ máa forùka sí ẹ wo ẹja kọ̀ntínú pẹ̀lú fídíò bàbá yìí jáde ibi tá à ń lọ lẹ́nu kọ́ leléyìí. How does that? Well, it works if in fact it is jihad. And the herdsmen, Fulani militants primarily, are armed to the teeth, as well as
doctrinally, religiously, if you will, but I think of it more as ideologically driven to engage in this religious, ethnic cleansing of those who are not with the Sharia. Our challenge, it seems to me, is to be truthful about that reality. I'm very pleased to be co-sponsoring with this team this particular event, but we also had the privilege of working with specifically the International Committee on Nigeria. Now, as long as at least international community, they know the truth. And they know we are saying the truth, that we're not lying about everything. They don't seem to believe what we are saying. They don't seem to believe what we are saying. They don't seem to be seeing what we are saying. To see what we are saying. But Aden suffer, wọ́n rò pé àwọn làwọn gbọ́n jù, àwọn làwọn mọ̀ràn tó ń jù, àwọn làwọn mọ̀, wọ́n ní ìwọ tó gbọ́n, tó rò pé nìkan ò gbọ́n, ìwọ gbọ́n gógógó ní bàbá ò bọ̀. Ẹ má bínú, èmi ò pé àwọn ọba wa ní bàbá ò bọ̀ o, ṣùgbọ́n èmi kò ń sọ ni. Kó má rò pé bó ṣe jọba lé wa lórí pé àwa náà àgbọ́n. Alábàáhùn lọ́jọ́ sí, ó lóun gbogbo ayé tán, ó wá kó ọgbọ́n ayé kó sínú akèrègbè, ó lóun fẹ́ kó sórí igi, ó wá gbé kọ́rùn, ó wá gbé síwájú. Bó ṣe ń pọ́ngi ló ń jábọ́, ó ń pọ́ngi ó ń jábọ́, ó pọ́ngi ó ń jábọ́. Ìgbín lọ láàárọ̀ kùtù, orí alábàáhùn níbi tó ti ń pọ́ngi tó ti ń jábọ́, ó kì í ó kọjá lọ sọ́nà oko. Ìgbà tó dìrọ̀lẹ́ tó ń padà bọ̀, ó tún rí alábàáhùn níbi tó sì ń pọ́ngi tó ń jábọ́, tó ń pọ́ngi tó ń jábọ́. Ó wá bèrè lọ́wọ́ alábàáhùn pé ó sì wá bí láti ẹ̀kan kí ni nǹkan tó ń ṣe. Ó ní ọgbọ́n ayé mà ni mo kọ́ sínú akèrègbè, mo fẹ́ lọ gbé kọ́ sórí igi, torí ẹnikẹ́ni tó bá nílò ọgbọ́n kó wá tọrọ ẹ̀ lọ́wọ́ mi. Ìgbín wá ní òòdẹ̀ gbé akèrègbè yìí kó jẹ́ kí ojú ẹ̀ kó wà lẹ́yìn kó kàn sọ sẹ́yìn ẹ̀, kó gbé kọ́rùn kó sọ sẹ́yìn ẹ̀. Bí alábàáhùn ṣe gbé akèrègbè ni ó bá sọ sẹ́yìn, bó ṣe mú igi bó ṣe pọ́n igi bó ṣe mú igi ni ó bá gùn igi lọ sókè. Wọ́n ní àṣẹ ọgbọ́n òpin síbì kan. Wọ́n ní ọgbọ́n òpin síbì kan lóòótọ́. Ẹ̀yin tí ẹ̀rọ pé ẹgbọ́n yìí, ẹ̀rọ pé ẹgbọ́n you are smart. I know to you are smart, but smartness yín wàláì nígbà táwọn Fúlàní bá máa yọ sí yín with full force. Ẹ wo ẹ̀yin gan ẹ kábàámọ̀ pé kí ló dé tí mi ò gbọ́dọ̀ sáwọn aráàlú mi lẹ́nu. A sì ń ké tuntun, à ń pariwo tuntun, torí ẹ̀ la ṣe ń sọ̀rọ̀ báyìí, à ń ké ní mẹ́sàn-án mẹ́wàá. Ẹ má bínú pé ọ̀rọ̀ mi kọjá lọ sọ́dọ̀ àwọn ọba lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọ̀rọ̀ mi kọjá lọ sọ́dọ̀ àwọn ọba nítorí pé nǹkan tó yẹ káwọn kábíyèsí wa ṣe wọn ò ṣe. Wọ́n fẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n palàpalàpá ni. Torí pé kò yẹ kárí àwọn ọba wa kó máa kọjá lọ sábùjá. Báwọn lọ sábùjá àwọn fẹ́ lọ bá ààrẹ orílẹ̀-èdè. No. Àwọn ààrẹ gan ló yẹ kó wá bá wọn bí tọ́lọ̀ wọn bá ṣe wá tún pọ́n wa lédè nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n wọ́n wá gbé orí adé, wọ́n wá gbé wọ́lẹ̀, wọ́n gbé dignity wọn, integrity wọn gbé wọ́lẹ̀, wọ́n wá lọ sábùjá lọ ń bá ààrẹ. Ààrẹ wá ń pàṣẹ fún wọn, local government chairman wá pàṣẹ fún wọn. Tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé ẹ̀ báyìí tí ìdáyé nígbà tí àwọn bàbá wa Adérẹ̀mí ẹ̀ ṣáà gbọ́ ìtàn. Tọmọdé ò bá bá ìtàn, àbá àrọ́bá ni bàbá àtàn. Mr. Ismail Ramat Duni, ìyá wa ni, ó ní Almighty Allah will guide us and answer all our prayers. Oduduwa nation is free by the grace of Almighty God, inshallah. Lóòótọ́ ni Ọlọ́run máa gbàdúrà, Ọlọ́run ti gbàdúrà wa, kì í ṣe pé bóyá Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà wa, ṣùgbọ́n èyí tó kù ẹ jẹ́ káwa gangan ká gbé ìgbésẹ̀ fúnra wa. Torí pé àwọn ọba wa kàn wọ́n gbé ìgbésẹ̀ ń sìn lásìkò tó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀. Wọ́n ní ìgbà ara là ń búra, ẹnìkan ò kí ń bú Ṣàngó nígbà ẹ̀rùn. Àsìkò ló yẹ kó gbé ìgbésẹ̀. There is no better time fún wọn láti gbé ìgbésẹ̀ ju ìsinsìnyí, torí ńgbà tó bá yá kò ní sí àyè mọ́. Ogun jihad náà ló ń bọ̀ yé. Ṣé ẹ rí jihad tó ń bọ̀ yé? Èyí tẹ́ ẹ pé ra ní Muslim ilẹ̀ Yorùbá, ẹ lọ sí north bí ẹ máa lè bóyá máa pé wọ́n máa allow yín kẹ́ ẹ gbé ìrun dúró. You will never ever be allowed láti gbé ìrun dúró because they see you as kafiri. Come on, as a Christian, ẹ̀yin tẹ́ ń kọ́ auditorium 100,000 auditorium 100,000 capacity auditorium 50,000. You are just deceiving yourself. The most beautiful church in the world and the largest the biggest church auditorium in the world. By the time tó bá máa wọlé, Jésù tẹ̀yìn pè yẹn wàhálà máa wò yí báyìí ni.
a máa wò yín kí lẹ rò pé àwọn èèyàn fi ń bẹ̀rù àwọn Israelites lẹ́ni nítorí pé agbára tí wọ́n ní nì torí nǹkan ìjà ogun kì í ṣe pé bí torí ọlọ́run tí wọ́n ń pariwo kì í ṣe torí lóòótọ́ èmi ò sọ pé ọlọ́run lágbára láti ṣe nǹkan kan ṣùgbọ́n there are so many things ọlọ́run ò ní ṣe torí ọlọ́run ti fi wá sílẹ̀ ó ti ṣe nǹkan tó fẹ́ ṣe ó ti parí iṣẹ́ ó ní ẹ parí ilé ìtókù. Ago, sponsored a delegation from Nigeria. We called the Nigeria Crisis Delegation. Had the opportunity to introduce some extraordinarily brave men and women who, again, had come here to tell the truth. ẹ ti gbọ́ àwọn kan wà tí wọ́n sponsor àwọn delegates of this crisis mi ìdẹ̀mọ̀ bẹ́ẹ̀ àwọn olórí wa pẹ̀lú àwọn delegates of this crisis o tó kàn mọ́mọ́ fẹ́ ta àwọn èèyàn wọn ṣé àrò pé tí wọ́n bá pa gbogbo àwọn èèyàn yín tún sà ẹ̀yin bàbá wa wọ́n máa wá fi yín jẹ ọba lórí Fúlàní ẹ lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní nọ́ọ̀tì the only state kó tó kù ní nọ́ọ̀tì mi ní dárúkọ ẹ̀ jẹ́ pé sẹ́ríkì ni wọ́n jẹ ibẹ̀ ni wọ́n ti ń ṣọṣẹ́ tó ti ń pa àwọn èèyàn lọ wọ́n ń pa èèyàn lọ bí any other thing because wọ́n bá pa wọ́n tán tó bá ti ń pa wọ́n bá wọ́n fi emir àjọba wọ́n ti wọ́ọ̀dì wọn kọ́ máa jẹ emir wọ́n láwọn jẹ emir torí ẹ̀ náà ṣe kọjú sí wọn bẹ̀ tó ń pa wọ́n that's none of my business anyway because àwọn ni wọ́n gbà wọ́n láàyè but we are not going to allow them to invade our land although it's getting too late òun lẹ́gbọ́ tí bàbá yìí ń sọ wípé àwọn kan wà tí wọ́n sponsor the delegates of this crisis in Nigeria they want to seize this opportunity láti wipe away the whole Yoruba tribe the Yoruba nation ẹ̀dẹ̀ lajú yín sílẹ̀ ẹ̀ ń wò wọ́n ní olójú òkè ńlájú ẹ̀ sílẹ̀ kíta àlùbọ̀ ó kówọ̀ kí ló wá dé tẹ́ ẹ wá lajú yín sílẹ̀ ìtẹ́ ẹ jẹ́ bàbá wa títà àlùbọ̀ wá ń kówọ̀ tó wá ń kówọ̀ yín lójú àwọn ọmọ yín tó wá dìde pé àwọn fẹ́ jà fún yín ẹ̀ wá ń wọ̀ ní wọn against Fúlàní ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Gàngàn lánàá lẹ́yìn níbòmíì tí àwọn Fúlàní sì ṣọṣẹ́ ń bẹ̀ Ṣèyí Mákindé máa lóun ò gbọ́ etí ẹ̀ di ojú olórí burúkú ẹ̀ fọ́ ó máa lóun ò rí reason tí mi ò ṣe ní play video yẹn mọ́ these people rely fully on Sunday Igboho torí pé kí ni ṣe rí àwọn eré Ìbàràpá Òkè Ògùn ilé oògùn la mọ̀ wọ́n sí ilé agbára la mọ̀ wọ́n sí kí ló wá dé tí wọ́n á sọra wọn di ẹdun arinlẹ̀ tó sọra wọn di ọ̀lẹ tí wọ́n lè defend ara wọn so tí Sunday Igboho bá yọjú síbẹ̀ yẹn lọ́jọ́ yẹn bó ṣe máa pa yín nìyẹn wọ́n pa Dr. Boro mi ò mọ̀ bóyá ó true bí a kò true wọ́n sọ pé ilé Sẹ́ríkì ni wọ́n ti pa Dr. Boro kìdẹ́ ń ṣe ọjọ́ kan ni wọ́n pa díẹ̀ tí wọ́n fi pa tán wọ́n pa Dr. Boro ẹ̀ẹ́dẹ̀ lè sọ̀n kókó ọba gan ò lè sọ̀n kókó if you cannot rise up and defend yourself all these our kings are not ready to support you they are not ready to protect you ẹ̀yin èèyàn wa òun náà lẹ́ ń gbọ́ yìí wọ́n ní òpùrọ́ ló sọ pé ẹlẹ́rìí òun wà lọ́run tá a bá ń sọ tá a bá máa fìdí òdodo múlẹ̀ ẹ lè sọ pé arákùnrin ó ti wà aggressive jàre irọ́ ló ń pa jàre gbogbo kẹ́tọ́ sọ gbẹ́gbẹ́gbẹ́ ẹ wo bọ̀bọ̀ sí Lánrè ló porúkọ ẹ̀ nípínlẹ̀ Ògùn níbi tí àwọn herdsmen tó ti block wọn lọ́nà tó ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé before I no believe ẹ má jẹ́ ó kùn wá tán ká tó bẹ̀rẹ̀ sí ní believe mo fi títóbi Ọlọ́run bá bẹ̀yìn mo fi alálẹ̀ bẹ̀ wá ẹ jẹ́ ká dìde gbogbo ọmọ Yorùbá kì í ṣe ọba nìkan là ń challenge. Bear witness to what they had personally experienced in some cases and what they had seen in their communities in the way of this kind of genocidal effort to remove Christians from their lands. They were vilified by the government of Nigeria, even by the vice president of Nigeria, who was invited to what I call a come to Jesus meeting with our own vice president, Mike Pence, after his chief of staff and others on his staff heard from the Nigeria Crisis Delegation. After that meeting between the two vice presidents, the embassy spokesman for Nigeria once again vilified those who were truth-telling about what's going on. ṣé ti gbọ́ ẹ̀yin ọba tẹ́ ẹ nírọ́ là ń pa ẹ̀yin gọ́vnà tẹ́ ẹ nírọ́ là ń pa òun náà lélẹ́yìí o kẹ́ mọ̀ pé ibi tí kèsì Nàìjíríà ti dé gbogbo wọn pátápátá ni wọ́n ń wò yín gbogbo wọn pátá they are watching everybody as we are doing this program ẹ má wo pé bí àwọn delegates United Nations òkú ń wo gbogbo ẹ̀ they are watching every program tá à ń ṣe
lóòótọ́ wọ́n lè má understand the language wa but wọ́n ní àwọn interpreters tí wọ́n gbọ́ gbogbo nǹkan tá à ń sọ pátápátápátá everything ni wọ́n listen sí tí wọ́n dẹ̀ gbọ́ wọ́n dẹ̀ note it down gbogbo ìwà tẹ̀yìn ọba wa ń hù nílẹ̀ Yorùbá pátá gbogbo ẹ̀ ni wọ́n note down gbogbo nǹkan táwọn governors wa ń ṣe pátá gbogbo ẹ̀ ni wọ́n note down ṣùgbọ́n wọ́n ní ọlọ́fẹ́ ẹlẹ́rù ló ń kọ́fẹ́ kí wọ́n tó bá ké tẹ́ ẹ̀ bá ṣípá gẹ́gẹ́ bí ọmọ ìyá ò ní gbé yín o. In their country. So it brings us to what do we do about this? The congressman has identified, former congressman, just for the record, he didn't start serving in 1918. I believe it was 1981. It was a long time, but it wasn't quite that long a time. And I'm sure it felt those days like it was about that long a time. But he served with great distinction, of course, and he has been a tremendous leader on all of these issues, both in and out of government. And what he has said is so true. There does need to be findings of fact. Ẹ wo ẹ̀yin èèyàn wa, èmi kò fẹ́ fún wa jẹ díẹ̀ nínú fídíò yìí lálẹ́ yìí ni because this is going to take us a full program tàbá fi analyse it. This is not where we are going tonight. Ká padà sílé bámbám. Ká padà sílé. Now, àwọn fídíò méjì kan wà tí mo fẹ́ play fún wa lálẹ́ mo fẹ́ ká farabalẹ̀ nílé o ẹ jẹ́ ká farabalẹ̀ ká máa analyse fídíò yìí ní ẹyọ kọ̀ọ̀kan ẹ jẹ́ ká máa analyse lẹ́yọ kọ̀ọ̀kan. To them more because to them they don't. No, this is not where we are going. This is part of it, but this is not exactly where we are going tonight. Okay? Ẹ máa bá wa share program ẹ máa bá wa share. Mo lérò pé ẹ̀yin tí ẹ bá ti wo program mi kan ní last year àbí méjì mo ti play video yìí ṣùgbọ́n mi ò analyse it deeply because comparison there notice yìí. Now I have a comparison láti compare pẹ̀lú ẹ̀. Now I want to play a video from Baba Oyedepo. I'm going to play this video now. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ video yìí dáadáa. Now lẹ́yìn ẹ̀ máa wá play video yìí. Or along the line, if I'm playing the video, I will pause and play this video so that ẹ lè rí ẹ wá compare àwọn méjèèjì ẹ wò wọ́n papọ̀ ẹ wá wò bóyá kíní ẹ jọra wọn àbí ò jọra wọn. Video Baba Oyedepo yìí, I think wọ́n release the video in 2015. But look at this one. The governor of Bauchi or whatever is this man or so. Mi ò mọ̀ governor bí tó ti wá, but he's one of their governors in the northern part of the country. He is a Fulani man. And you are going to hear right from the horse's mouth tonight what he is telling our people. Ibi tó yẹ káwọn ọba wa ti jókòó kan ti ronú wípé ṣé ìlú máa bàjẹ́ lórí tèmi ìgbà ayé Olúgbọ́n ayé máa dáa ìlú ò bàjẹ́ ìgbà ayé Àrẹ̀sà ó máa gbìyànjú tiẹ̀ ìgbà owó àrògùn àgàwọn náà máa ṣe tiẹ̀ ìgbà ayé àwọn bàbá wa ìlú máa rojú ìlú máa ráyè wọn ní ọba tó jẹ táyé rojú orúkọ rẹ̀ ò ní parẹ́ èyí tó jẹ tìlú bàjẹ́ orúkọ rẹ̀ ò ní parẹ́ orúkọ yín ti wọ̀wé ìtàn. bẹ́ẹ̀ ni ànígbàgbé ẹ̀ láyé tí Jésù máa fi dé títí tí bẹ́ẹ̀ la máa fi fún fèrè títí tí ọjọ́ ìgbéǹde àlìkíámọ̀ torí Yorùbá ò kí ń gbàgbé ìtàn ẹ lè máa wo Yorùbá pé wọn ò ní ìwé àkọsílẹ̀ ìtàn ṣùgbọ́n ìtàn àtẹnudẹ́nu ilẹ̀ Yorùbá wọn ò kí ń gbàgbé ẹ̀ láyé statement kan torí ẹ̀ Yorùbá ṣe ń sọ wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ṣọ́ra kò sọ̀rọ̀ sọ nítorí ìgbọ́rọ̀ sọ̀rọ̀ nítorí ohun tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá sọ òní sọ̀rọ̀sọ̀rọ̀ máa ń sọ o torí náà ẹ̀yin lóhùn tó bá ti balẹ̀ kò ṣe é kọ́ mọ́ láyé ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀. You are not taking action. You are not ready to defend your people, and you don't allow the people that are ready to defend you and your land to defend the land. Má gbàgbé tí ò bá jẹ́ ọpẹ́lọpẹ́ Sunday Igboho nígbà ayé ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ oríṣiríṣi nǹkan ni ò bá ṣẹlẹ̀ nígbà náà bó tán jà takuntakun. Ẹni yìí tí ò bá jẹ́ olóyè Sunday Igboho ní Gàngàn oríṣiríṣi nǹkan míì ni ìbá tún ti máa ṣẹlẹ̀ tí Sẹ́ríkì ìbá ṣe o ṣùgbọ́n bàbá yìí dìde ìpè nílùú tèmi sẹ́ ìlú bàbá mi kò ní jọ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀ ẹ̀ wá ń takò ẹ̀ ń wọ̀ ni ẹ̀ ń wọ̀ ni wọ́n ẹ̀yin ara yín gogogo ló yẹ kẹ́ ẹ máa wọ́n pé ǹjẹ́ ṣé mo ń ṣe nǹkan tó dáa fún ìlú mi ṣá ṣé nǹkan tí mo ń ṣe ṣé nǹkan tó tọ́ ni wọ́n ní tá a bá ń wówó lọ tá a bá pàdé yìí lọ́nà ó yẹ ká padà sílé torí tá a bá wó tán yìí la tá a bá rówó ọ̀hún tán yìí la máa fi rà ṣùgbọ́n kí ló dé tẹ̀yìn olórí wa wá lówó tán lẹ̀ Yorùbá tẹ́ wá fi ẹ̀ ń lọ lọ́nà ìpàdé yẹ wá mú yẹ ẹ̀ tá dànù nítorí owó tẹ́ ẹ bá rówó yìí tán ẹ máa padà fi rà bùkún ni torí pé kí ni nǹkan tó yẹ kẹ́yìn ó ṣe ẹ̀ ṣe fúnlẹ̀ Yorùbá
ẹni tó bá dẹ̀ dalẹ̀ Yorùbá máa padà balẹ̀ lọ ní o kò sí bó ṣe lè wù kórí ó máa padà balẹ̀ lọ ní ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹni tó bá dalẹ̀ á balẹ̀ lọ kò sẹ́ni tí ó ń dalẹ̀ rí tílẹ̀ ò kí ń dà á òṣèní ṣáájú ẹkún àbámọ̀ nígbẹ̀yìn ọ̀rọ̀ Yorùbá ní ẹni tó bá wò ó tí ó mọ̀ tí ò ṣe é àbí tí ò mọ̀ tó ṣe é tó ní ká ní mo mọ̀ ni mi ò bá ṣe é ìgbà tó bá wá ṣe tó wá dá pọ́n ibi tí orí bá fẹ́ bàjẹ́ ibì kan ló ti máa ń bẹ̀rẹ̀ ẹ jẹ́ ṣàánú ara wa o ẹ jẹ́ ká ṣàánú ara wa o ẹ jẹ́ ká ṣàánú ara wa ṣe ń pariwo ẹ má rò pé bí à ń pa tó o àti rí fídíò bàbá yẹn tó play tá a play ẹ jẹ́ ká lọ sórí bàbá Oyèdépò lénìí ká gbọ́n tí wọ́n fẹ́ sọ fún wa. Just last night, I got this release from the Fulani Nationality Movement saying that God has given them this land, Nigeria, and that they have the right to live anywhere. Now, this video, I think it came out in 2015 or so, if I'm not mistaken. I think 2015. Ìjọba mo time tí fídíò yẹn jáde ẹjọ́ ẹ bá wa kọ sí ojú agbágbé. Ìgbà wo ni fídíò bàbá yìí jáde? I think it should be around 2015 or so, which is about 5 years ago now. More than 5 years ago. Let's say 5 years ago, I think so. Ní fídíò yìí jáde tí wọ́n kọ lẹ́tà sí bàbá. Wípé God has given them this land, Nigeria, and they have the right to live everywhere in the country. Now, láti kí ọ̀rọ̀ bàbá yìí lẹ́yìn màá ṣe gàyànà bó ṣe máa padà sórí fídíò wọn yìí màá wá play fídíò arákùnrin ọ̀gbẹ́ràn yìí màá play ẹ gbọ́. With them more because to them they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing, Your Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. Operations. You said to bring in the Fulanis together. We have Fulanis from other countries. The issue of misconception, I said there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. Ṣé ẹ gbọ́? Àwọn kan ní 2016 or so, I think. I'm not really sure, but I think it should be around 2015, 2016 or so. Now, ṣé ẹ ti gbọ́ nǹkan tí màá yé sọ? Ẹ̀gbọ́n nǹkan tó tún sọ kẹ wá compare pẹ̀lú lẹ́tà tí wọ́n kọ sí bàbá Oyèdépò kẹ wá compare méjèèjì ẹ wá contrast ẹ ẹ̀yin wa ẹ jẹ́ ká máa jókòó ká máa analyse nǹkan bó ṣe ń lọ o ká máa fojú wò ó ojú ṣùnùkùn ó ní ọ̀rọ̀ ṣùnùkùn ojú ṣùnùkùn la fi wò ó tá a bá wò ó dáadáa pẹ̀lú ojú ṣùnùkùn ká analyse ká túṣu désàlẹ̀ kòkò Ọlọ́run má jẹ́ kó pẹ́ jù kó tó yé wa ńlẹ̀ Yorùbá. I said there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. Okay, a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. Okay. And as a person, I may have my relations in the Cameroon. But they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. Okay. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan. Okay. As somebody coming from the Niger Delta. Okay. Now, you've heard that, Abi. Now, Baba Oyèdépò sọ wípé and the Fulani man said, the Almighty God has given them this land called Nigeria, and they have every right to live anywhere in the country. And now, this man is from Cameroon, and he's a governor in Nigeria. Now he's telling you that he has relations in Cameroon, and they are Fulanis, and of course, he said he's a Fulani. And now, every Fulani man is a citizenship, it's just a Fulani man. Fulani man moves from Gambia, they move from Senegal, they move from Mali, and they go anywhere and migrate anywhere in Nigeria, in the world. He said if a Fulani man lives in Bayelsa, he's a Bayelsan. If Fulani man lives in Yoruba land, he's from Yoruba. If he lives in Delta, he's a Deltan. And that's it, believe it, Hey. Now let's go back to Baba Oyèdépò's video. Just last night, I got this release from the Fulani Nationality Movement saying that okay, wọ́n ní Jigawa ni ọ̀gbẹ́ni ẹ ti wá. Okay, Governor Jigawa ni ọ̀gbẹ́ni ọkùnrin tó ń sọ̀rọ̀. Okay, ẹ ṣé gan sir. Thank you so much. It's been a while we left the country, but I know he's one of the governors in Nigeria.
in the northern part of the country. Now, a Jigawa governor, Onlon Soroyen. Now, this Jigawa governor is talking affirmatively, and our governor cannot talk and stand on what they are saying by their word. Akeredolu sọ̀rọ̀ ó kó jẹ́. Ṣèyí Mákindé àwọn Fúlàní ń pa àwọn èèyàn ó ní kò sẹ́yìí tó kàn àwọn Fúlàní ń pa wọ́n lé Fúlàní ló wá ń sọ̀pọ́ọ̀tì kẹ́lẹ̀ mọ̀ pé ọmọ àlè ni. Fáyẹmí wọ́n lé àwọn èèyàn wọ́n láwọn fẹ́ lé àwọn èèyàn nípínlẹ̀ Ondo. Fáyẹmí ní pé you are welcome home, which is pé Ekiti land belongs to Fulani. That is what he's trying to say systematically. Now, let's continue with the video. The Fulani nationality movement, saying that God has given them this land, Nigeria, and that they have the right to live anywhere, and until the colony is established, there will be no rest in Nigeria. And they are calling on all Fulanis across West Africa to come to Nigeria with arms. Okay. Now, for this holy war. Now, this video came out 2015 or 2016 or thereabout. Now, this thing, within 5 years, within 4 years, or within 3 years, it has come to reality. Yet, Awobawa, they have this man when he was reading this article or this letter, but they never bothered to call him. How did you come about this letter? Or they should just sit down, compare this letter as at when the letter was written, compared to what is happening now in the country. Yet, they still believe that Nigeria is still one, and nothing can separate Nigeria. Nigeria is indivisible. And some governors still believe that Nigeria is indivisible, that they stand to defend Nigeria constitution, but not the Yoruba citizens. They prefer cows to human beings. They prefer the bloodthirsty people to human beings. So where do we go in Yoruba land? Where do we go? Should we continue this way? Or we should just rise up once and for all and fight this war? I know God is on our side, but we still have some betrayers that we need to deal with squarely in the Yoruba land along this race if we must conquer this war. We need to deal with our people. We need to teach them lessons of their lives, to make them good examples, because these people will not listen to us. As long as they have the opportunity to go to Abuja to collect their envelopes, as long as that one continue to move, they will never ever support our vision, our mission. Now, I can authoritatively tell you that the vice president of Nigeria is no longer in Abuja. He's in Banana Island. He's been removed a very long time ago. You can imagine a country like Nigeria. The first lady is not living in the country. She abandoned the country because of what? Because of the security issue in the country. She left the country and she's residing in Dubai. And you still open your eyes, you still believe that Nigeria, the peace is still reigning in Nigeria. Look at Lori Burukulai Mohammed. They are saying that although the Nigerian security is not okay, but Nigerian security is better than the way we met it in 2015. Liar Mohammed, stupid and idiot bastard, to open his mouth and utter that statement. And he didn't find it even difficult to say it. He said it freely. Despite the fact that they are killing your people day in, day out. Even if you are Fulani Ilorin, you speak Yoruba and you bear Yoruba name. May the God Almighty and the God of Yoruba land, the gods of Yoruba land destroy your life. Unless, if these people are not killing us, if these people are not maiming us, if these people are not destroying our land, like Muhammad, that is when you and your children will go scot-free. But if they are doing this to your people and you know the truth, and you decided not to say the truth, may the gods of the land, may the Almighty God and the Allah that you serve punish you and your generation. Let's continue with the video. When a prophet speaks, listen. Please listen. This was a communique that came on the 3rd. I never saw it, but God spoke to me. This came last night. Well articulated. In fact, I heard them say,
that the cattle colony is the only solution to the crisis. Whether the federal government or state government accept or not, we have asked all Fulani herdsmen all over West Africa to move to Nigeria and penetrate every corner for the upcoming jihad is here. Now, this is an article that came out in 2015, and we were saying it last year that these people are ready, they are everywhere. And what about one irony? Article yẹn fi díẹ̀ múlẹ̀ o. That was the article that came out 5 years ago. Ó fi díẹ̀ múlẹ̀ wípé nǹkan tá a sọ tá a pariwo títí last year is true. Ẹ máa tún gbá article máa yìí tó wà ní another this second screen tá a máa gbé wá sójú screen yìí nígbà tí a bá parí ti bàbá Oyedepo. It's on the net. It's on the net. I saw it coming. 1992. Okay. I declared it 2015. Okay. Now this is 2015. He saw it coming 1992 and he declared it 2015. And a woman called me to tell me that she saw the same vision that same 1992, that something like this was going to happen in Nigeria. She said that was the reason she left the country. She was working, she was living very fine. She was okay in Nigeria. But when she saw this vision, and vision, she ran away from the country because she thought it was going to happen before now. And Baba is in 1992 and he declared it in 1915. I saw it coming. Lift up your two hands. Ask the Lord, for the sake of the elect, scatter this gang up. Now, that is Baba Oyedepo revelation. Now let's go back to this man's revelation and analyze it. Then after this, I will take you back to the crisis to shell in last year, stroke this year in Nigeria, for you to establish it and round it up. It's 11 minutes ahead of 1 a.m. here in Turkey. I'm going to compare. I'm going to say, ṣé òótọ́ la wá ń sọ àbá ń parọ́? Ṣé òótọ́ ni gbogbo nǹkan tá à ń sọ yìí àbí irọ́ là ń pa? Ẹ jókòó sílé, ẹ jọ̀ọ́, ẹ bá wa share. Àwọn èèyàn ti ń drop lójú agbágbé. Àwọn èèyàn ti ń drop. Ẹ bá wa share kó tún pọ̀ sí. Ẹ jẹ́ ká analyze ẹ̀, kájọ jókòó, kájọ wò dáadáa. Ká wá wo inú kùkù tá a fẹ́ dọ̀run lásì. Ká wá wo dimension tá a fẹ́ gbà láti ja ìjà yìí. Gbogbo ọmọ Yorùbá tún wà labroad. Ẹ̀yin tó lọ́wọ́ bá ṣe fún. Mo mọ̀ pé púpọ̀ nínú yín wo program yìí. Ẹ ń wo program yìí. Ṣùgbọ́n ẹ mọ ọ̀nà tẹ́ ẹ lè gbà wọlé sínú ìjà yìí. Oríṣiríṣi ọ̀nà wà. Àwọn tí ó ṣetán láti fira wọn jìn bíkíbi tẹ́ ẹ bá fẹ́ kàn lọ lórígun mẹ́rin àgbáyé láti ṣíwájú forefront yìí láti lọ sí àwọn ibi tẹ́ ẹ bá ní connection sí. Bó jẹ́ láwọn orílẹ̀-èdè kan àwọn orílẹ̀-èdè kan wọ́n ready. Wọ́n lè má lórúkọ, wọ́n lè má nípò láwùjọ, ṣùgbọ́n wọ́n ready láti sacrifice life wọn láti lọ síbẹ̀ fún ilẹ̀ Yorùbá. Eléyìí ni price táwọn lè pay láti free àwọn èèyàn wa. Ẹgbẹ́ tí fídíò ta kọ́kọ́ play yẹn bó ti yẹ pé à play tán wípé kò ń ṣe fún àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà nìkan ni wọ́n ń ṣiṣẹ́ yìí o. Bẹ́ẹ̀ ó lọ́wọ́ ìjọba àwọn orílẹ̀-èdè míì lọ́wọ́, ó lọ́wọ́ China lọ́wọ́, ó lọ́wọ́ Britain nínú. Because tí ò bá lọ́wọ́ Britain nínú, EndSARS tí wọ́n pa àwọn ọmọ wa tí wọ́n dẹ̀ fi ìdí ẹ̀ múlẹ̀ tó ń ṣe kíni tó ń fi ọwọ́ tó sign kí lorúkọ ẹ̀ petition tó ń dẹ̀ send ẹ̀ sí parliament ní UK parliament ó dẹ̀ wọnú parliament wọ́n jókòó wọ́n dẹ̀ sọ pé àwọn máa sanction Nigeria wọ́n sì máa review ẹ̀. They are still reviewing it up till now, and after then ní British naval officers tí wọ́n lọ sí Nigeria ó tó lọ ṣe meeting pẹ̀lú Nigerian government. They are yet to review it and to conclude up till now for you to know that British is part of these killings in Nigeria, and the northern part of the country, the whole North Africa, are part of what is happening. And the Muslim countries in the West Africa, like Senegal, like Gambia, and some other countries, and the entire North Africa, wọ́n wà in support of this, and they tún lajú yín sílẹ̀ ẹ̀ ń wo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí tó máa pa àwọn èèyàn yín tán. À ń sọ pé lọ́jọ́ kìíní àná ìgbà tí Ọ̀nìrìsà Babátúndé Ògúnlùsì tó jẹ ọba ní Ifẹ̀ ó máa lọ sí Àbújá ni lọ bá federal government ṣèpàdé.
àwọn ọmọ tó bá fẹ́ jà fún ilẹ̀ bàbá ẹ̀ ló máa sọ pé ò gbọ́dọ̀ jà. Wọ́n á ní nígbà bàbá wa Aláàfin Ọ̀yọ́ ìgbà yẹn nígbà ọjọ́ yẹn lánàá bàbá yẹn mà láìkó obìnrin ni wọ́n fi gbèsè ayé wọn kó jọ wọ́n máa jó kiri ṣùgbọ́n wọ́n ń pa àwọn èèyàn wa kò sọ̀rọ̀. Wọ́n á ní Ọọ̀ni ọ̀fífẹ́ mo rántí ìgbà náà lọ́wọ́ mo ń pa Olúfòtìlú fún ọjọ́ kejì ní Ọọ̀ni ṣe patí tí ò sọ̀rọ̀ ń pa ẹ̀. Wọ́n á ní gómìnà wo ló jẹ lásìkò yẹn Ṣèyí Mákindé Ṣèyí Mákindé lásìkò yẹn yes mo rántí ọkùnrin kan wà Sàálíù ọkùnrin kan wà Sẹ́ríkì ní Gàngàn tó ń pa àwọn èèyàn tó pa Dr. Bọ́rọ̀dé. Ṣèyí Mákindé ò sọ̀rọ̀ ìgbà tí arákùnrin kan alágbára kan gbà náà lọ́hùn Sunday Igboho tó dìde pé màá gba àwọn èèyàn mi ìgbà yẹn ní Ṣèyí Mákindé ní kó lọ gbé pé kó fi àwọn Sẹ́ríkì sílẹ̀. Wọ́n sọ pé àgbà ẹ̀ SARS lọ́dún 2020 táwọn Nigerian soldier pé ọkùnrin kan wà lẹ́kọ̀ọ́ ńgbà náà sanwó kú òun ló sọ wípé kí wọ́n pa àwọn ọmọ ní toll gate tó disconnect camera tó tún defend díẹ̀. Orúkọ gbogbo yín pátá máa wà ní ìwé ìtàn. Ṣé rí inú ẹgbẹ́ tẹ́ ẹ wà yìí kò ní gbà yín torí tẹ́ ẹ bá gbà yín ilé ayé kò ní gbà yín lọ́run. Ẹlòmíì àti ilé ayé ló ti máa bẹ̀rẹ̀ sí ní jó lọ. Ilé ayé yìí ló ti máa bẹ̀rẹ̀ sí ní jó lọ. Tí gbogbo yín bá dìde kò sí nǹkan tí British lè ṣe. Tí gbogbo ọba ilẹ̀ Yorùbá bá dìde tí gbogbo gómìnà bá dìde pé yes we are tired we can no longer bear this we want to go and we want to go kí gbogbo yín fún ìṣọ̀kan kẹ́kàn try lọ́jọ́ méjì péré kẹ́wọ́ nǹkan tó máa ṣẹlẹ̀ ní Nàìjíríà kẹ́wọ́ bí Nàìjíríà ò bá ní mìtìtì ṣùgbọ́n nítorí pé àtẹnujẹ tí ò jẹ́ kẹ́ ẹ gbọ́ wọ́n ní ọmọdé ló máa ń ṣe ni mi ò gbọ́ pàgbàlagbà ń ṣèyàn rí kí ló wá dé tágbàlagbà wá ń ṣe yín tí ẹ ti wá dàgbà tó dá tẹ̀sán tẹ́ ń ṣèrànràn ni bẹ́ẹ̀ la ṣì ráwọn ọ̀dọ́ láàrin yín owó tẹ́ ẹ kó jọ ó ní aṣiwèrè ń kó ọ̀rọ̀ jọ láì mẹni tí yóò jogún ẹ̀gbẹ̀yìn ó ní mo lówó mo lọ́lá mo ní gbogbo nǹkan ìyàwó lọ bẹ́ẹ̀rẹ́bẹ́ bẹ́ẹ̀ ni àlè ò lóǹkà ìlérè gbogbo ẹ̀ wípé ó ní ṣùgbọ́n lẹ́yìn ẹ̀ lópin ohun gbogbo ó ní mo rí wípé asán nínú asán òmùlẹ̀ mọ́fo ó nítorí gbogbo ilé tí mo ní gbogbo àlùmọ́nì gbogbo dúkìá tí mo rà èmi ò mẹni tí yóò jogún ẹ̀gbẹ̀yìn asán bá ń sá kò ju ẹsẹ̀ mẹ́fà lọ o gbogbo káàsù tẹ̀ ń kójọ gbogbo estate tẹ̀yìn kọ́ gbogbo mansion tẹ̀yìn ń build gbogbo ìyàwó tẹ̀yìn ń kójọ gbogbo ọmọ tẹ̀yìn bí lọ rẹ́rẹ́rẹ́ gbogbo ẹ̀ pátápátá ẹlòmíì ló máa padà jogún ẹ máa dìtàn èmi gbogbo tí mo sọ̀rọ̀ mo padà máa dìtàn ṣùgbọ́n gbogbo nǹkan tí mo bá ń ṣe ilé ayé ò lè dìtàn. Fẹlá Aníkúlápó sọ̀rọ̀ kan lọ́dún 1997 ó ní I know I am going to die but I will not die. Ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ tó ní agbára ni ó ló mọ̀ pé òun máa kú ṣùgbọ́n iṣẹ́ ọwọ́ òun ò ní kú ó ṣe ń fọhùn síbẹ̀. Tẹ́ ẹ bá gbọ́ ọ́díò àwọn bàbá Aníkúlápó ẹ máa rí wípé nǹkan tí bàbá Aníkúlápó ti sọ láti 30, 40, 50 years ago ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí púpọ̀ ló dẹ̀ sì máa ṣẹlẹ̀ kò sí gbogbo abọ́mẹ̀tẹ̀ gbọ́ tí ò bá ìgbà mu. Torí náà bàbá Aníkúlápó ti lọ sí o láti about 20 something years ago ni bàbá Aníkúlápó ti kú 23 years ago síbẹ̀síbẹ̀ wọ́n sì ń gbóhùn ẹ̀dí ọ̀la wíṣí pé physically ó kú ṣùgbọ́n nǹkan tí bàbá yìí ti gbélé ayé ṣe kò lè kú láéláé. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wà láyé nínú yín tí ò tí ì kú ṣùgbọ́n ẹ ti dòkú torí iṣẹ́ ọwọ́ yín ó ti sọ yín di òkú. Ọ̀pọ̀lọpọ̀ ló pe ara ẹ̀ lálágbára tó yẹ pé agbára tó ní òfúùtù fẹ́ ìtẹ́ni ẹni tí ò lágbára tó yẹ Ọlọ́run á wá gbé dìde. Ó ní Sọ́ọ̀lù ó ní Olúwa ti fa ìwé ìjọba rẹ̀ ya ó ní a sì ti fún aládùúgbò tó sàn jù ẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ tó pe rẹ̀ lálágbára lẹ́ni Elédùà ti fa ìwé ìjọba wọn ya gbẹrẹgẹdẹ sí méjì ó ti wá fún aládùúgbò tó sàn jù wọn lọ tí ò lágbára tó wọn. Ó ní èmi fi òpè dààmú ọlọ́gbọ́n ó ní èmi ni Ọlọ́run tí ń fi ọwọ́ agbára gba aláìlágbára lọ́wọ́ alágbára tí ń fi ọwọ́ agbára ní aláìlágbára lára. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ bá dìde Ọlọ́run máa jà fúnlẹ̀ Yorùbá o a dẹ̀ máa gba òmìnira a máa gba ìtúsílẹ̀ ilẹ̀ Yorùbá ṣùgbọ́n nígbà náà a máa wá wo ibi tẹ́ ẹ máa fojú sí a máa wá wẹni tẹ́ ẹ máa jọba lé lórí ńgbà náà a máa wẹni tẹ́ ẹ máa jẹ gómìnà lé lórí ńgbà náà lóòótọ́ kì í ṣe gbogbo àwọn ọba wa ló ṣe léyìí àwọn kan ṣì wà tá a respect dé ọlá ọba kan wà nílẹ̀ Yorùbá tó yẹ pé mo máa respect ọba yìí o ṣùgbọ́n mi ò ní dárúkọ wọn kì í bá wọn lọ sí Àbújá wọn kì í bá wọn gbowó kò sẹ́yìn tó kàn wọ́n tí wọ́n ní pé digbí mo wà lẹ́yìn ọmọ Yorùbá. Àwọn tọ́rọ̀ yóò kàn tó jẹ́ àwọn ọba ní Dahomey wọ́n support nǹkan tá à ń ṣe àwọn tó wá jẹ́ ọba tiwa gan lẹ̀ tiwa gan àwọn alágbára ilẹ̀ tiwa wọn ò wá rí nǹkan tá à ń ṣe
gẹ́gẹ́ bí nǹkan tó tiẹ̀ gbádùn tó tiẹ̀ níláárí. Ẹ wo bọ́lọ̀ ń ṣe fún wa ní àwọn ilẹ̀, ẹ wo ilẹ̀ rèé bí gbogbo ẹ ṣe tó lọ rẹ́rẹ́rẹ́rẹ́. Ẹ wo àlùmọ́ọ́nì ilẹ̀ rèé tí ò lóǹkà. Ẹ wo bí ilẹ̀ wa ṣe ń ṣàn fún wàrà àti fún oyin. Ṣùgbọ́n ẹ wá wò ó bọ́mọ aládé wa ṣe wá ń ṣerú, ọmọ olówó wa ń tọrọ bárà kiri, ọmọ ẹlẹ́rìn wa rèé tó wá ń jẹ egun, ọmọ aláṣọ wa ń wọ àkísà, ọmọ olówó wa ń tọrọ bárà kiri. Ẹ wá àwọn ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rin àgbáyé. Ẹ̀rí wọn ní Lebanon níbi tí wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa tí wọ́n ní Lebanon lẹ́nìí ni wọ́n ti pa o. Táwọn òbí wọn sì ń rò pé ọmọ wọn wà ní Lebanon wọ́n ti kú, àwọn ọ̀gá wọn ti pa wọ́n. Tẹ́ bá lọ sí Saudi Arabia, àwọn èèyàn 3 mẹ́rin wọn máa bá ọmọ yín sùn. Ìyàwó mi nínú àwọn tí wọ́n lọ ṣe méjì ní Lebanon, ní Syria, ní Iran, ní kí lórúkọ ẹ̀ Kuwait, gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ lọ sí Oman. Tí wọ́n bá ní ìdó obìnrin, ìyàwó wọn á lọ jí ọmọ ọ̀dọ̀. A ní ọ̀gá ọkọ mi lòun fẹ́ bẹ́ẹ̀ sùn. Tí ìyàwó ò bá sílé, tó bá jẹ́ ìyàwó tí ò bá gọ̀jẹ̀, tí ìyàwó ò bá sílé, ọmọ ọ̀gá máa bá ọmọ ọ̀dọ̀ lájọṣepọ̀, bàbá máa bá ọmọ ọ̀dọ̀ lájọṣepọ̀, ọmọ àti bàbá máa bá ọmọ ọ̀dọ̀. Tí wọ́n bá lálejò tó bá wá sílé, ní 3 mẹ́rin àwọn máa rape. Àìmọye àwọn ọmọ wa ló ti kú ní Lebanon. Jẹ́ pé ẹ̀sìn máa rò pé wọ́n wà láyé. Ẹ̀dẹ̀ ń pera yín ní olórí ilẹ̀ Yorùbá, gbogbo nǹkan báyìí ṣé torí pé ìgbà tí ò ti ń ṣọmọ yín. Ọmọ bàbá Fáṣọ̀ràn ti kú o. Àwọn olórí burúkú politician kan débẹ̀ ó ní where are the herdsmen? Where are the herdsmen? Until táwọn herdsmen wá sọ pé yes, we killed her. Kò padà jáde òkú ní I'm sorry for that statement. Ẹ fi wọ́n sílẹ̀. Àwọn tó bá ti ń tẹrẹ fèsì ẹ máa bá wọn fàdúrà kínkínní, ẹ máa fi ràn wọ́n lọ́wọ́. So let's continue with this video. We have 2 minutes to 1 a.m. here. With them more, because to them they don't have borders from Cameroon to Nigeria. But that's the thing, Your Excellency. How do we ensure that those who will be participating in this federal government largely funded program will be Nigerians? In terms of the funding? No, in terms of the operations. You said to bring in the Fulanis together. We have Fulanis from other countries. The issue of misconception, I said there is a lot of mistrust and misconception with regards to the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. No, ẹ wá wo nǹkan kan tí mo fẹ́ ká compare bíbá ilé ni. Let's assume pé bàbá Oyedepo wọ́n kàn formulate article yẹn ni. Now ẹ wá wo article tí wọ́n send sí bàbá Oyedepo, kẹ́ ẹ wá wò ó sí nǹkan tí ọ̀gbẹ́ni yìí tó ń sọ. Ẹ jọ̀ọ́ ẹ wò ó sí nǹkan tí ọ̀gbẹ́ni yìí ń sọ. Wọ́n ní God has given us this land called Nigeria, and we have the right to live anywhere in the country. Ẹ wá gbọ́ nǹkan tí arákùnrin wa ń sọ. This is Jigawa governor. Ẹ gbọ́ nǹkan tó sọ. Ẹ gbọ́. Kẹ́ ẹ wá compare síra wọn. Bóyá bàbá Oyedepo parọ́ o, bóyá wọn ò parọ́. Síbẹ̀síbẹ̀ àwọn kan ṣì rí i pé irọ́ là ń pa nílẹ̀ Yorùbá. To the Fulani man. The Fulani man is a global or an African person. He moves from the Gambia, from Senegal, and his nationality is just a Fulani man. And as a person, I may have my relations in the Cameroon. Mm-hmm. He has his relations in Cameroon. So definitely is from Cameroon. Almost from Gambia down to Cameroon. Guinea tí wọ́n ti pọ̀ sí jù, wọ́n ò jẹ́ kí wọ́n rí ipò torí wọ́n mọ ìwà sátánì tó wà nù wọn. Torí náà, they will never allow them to rule their country or to govern them. But they are also Fulani men. I have relations because from the maternal side, I'm a Fulani man. And that is why we want to educate people. A Fulani man sees himself as a Bayelsan, as somebody coming from the Niger Delta. Okay. Because he speaks the Niger Delta language, which you and I don't. Okay. And of course, we would have to just take this as part of our own heritage, something that... as part of their own heritage. Ṣẹ́gbọ́n, ṣé ti compare pẹ̀lú nǹkan tí bàbá Oyedepo sọ. God has given us this land called Nigeria. And now, ó ní pé we should take this as part of our own heritage. Ṣé ti rí pé ọ̀rọ̀ aṣiwèrè méjì ló máa ń tà sí? Ká lè mọ̀ pé that article pẹ̀lú nǹkan tí màá yẹn sọ, this man knows pretty well about that article. He knows pretty well about the article. And not only him, the whole governor of the northern part of the country, most of them know about that article. They wrote the article and they are acting upon the article.
tẹ bá sùn ẹ má tiẹ̀ díjú kankan o tí ẹ bá lẹ́sùn lẹ̀ Yorùbá ẹ lajú yín sílẹ̀ báyìí. mo máa ṣe fídíò kan lálẹ́ níbi tí wọ́n ti pa arákùnrin kan lẹ́ni lánàá lọ́dọ̀ wa ṣùgbọ́n lẹ́ni láwọn agbègbè ibì kan. Is African, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian or this. No, in most cases the crises are precipitated, and that we cannot just close the border and say the Fulani man is just a Nigerian. Now, we cannot just close the border. The Fulani man is just a Nigerian, which means they intentionally close our border and open their border then. So they didn't want to close their border because they want Fulani men to come to the country with their ammunitions. Gẹ́gẹ́ bí article yẹn ṣe sọ. Oh, there's no. In most cases, the crises are precipitated by those outside Nigeria. When there is a reprisal, it is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge. It is not tí nǹkan bá ṣẹlẹ̀, ó ní tí wàhálà bá ṣẹlẹ̀ ní Nigeria. Only it is not just a Fulani man that causes it, but the culture láti gba revenge. Which is within them, they are bloodthirsty. They are very happy when it comes to pé bí àwọn pààyàn. They are very happy, very delighted in killing. So, and mo rí fídíò ọba kan náà tí bàbá wèrè yẹn in fact ó gba ẹnu mi láti sọ fún bàbá wèrè yẹn. Àwọn aráàlú lé àwọn Fúlàní kúrò nílé. Wọ́n lé Fúlàní kúrò nílé pé we don't want Fulani in our land. Ọba dẹ̀ ni let's give them the breathing space. Wọ́n wá ń béèrè lọ́wọ́ kábíyèsí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ kábíyèsí ṣe máa wà head responsible. Àwọn ní òun lè take responsibility yẹ o. Ó ní ẹ̀ka fìyẹn lẹ̀ ẹ̀ka ṣe kinní kan. Olórí burúkú àwọn tí ẹ̀ka kọ́kọ́ slaughter lélẹ́yìn. Number one ká kọ́kọ́ target ẹ̀ kọ́ mu balẹ̀. Torí pé olórí burúkú ni irú ọba bẹ́ẹ̀. Ìyẹn ò worth to be called a king. Oh. It is not the Fulani man within Nigeria that causes it. It is that culture of getting revenge. The culture of getting revenge. Òun ló push wọn tí wọ́n fi ń pa àwọn èèyàn. Which is embedded in the tradition of the Fulani man. Which is embedded in the tradition of Fulani man. That is pé èyí tó ti wà nínú ẹ̀jẹ̀ Fulani man ni láti pa èèyàn. And these are the people that our kings, our governors, our rulers, because I don't see them as leaders, because they don't lead by good examples. Tí wọ́n jókòó tí wọ́n ní pé yes, these are the people that we are delighted to live with. You are happy to live with the killers that are coming to kill your people, that are coming to take your land, that are coming to take over to overthrow your throne. These are the people that are so happy, satisfied, and comfortable to live with. Mi ò mọ̀ kéèyàn kò jókòó kó kàn yóò tán kó máa wá àìráyè kiri kó yóò tán kó máa wá bẹ́kùnbẹ́kùn kiri kó wá yóò tán kó lóun ti tó tán òun ti mọ̀ tán o kó wá máa fi ọwọ́ ara ẹ̀ kó máa fi wá wàhálà síra ẹ̀ lọ́rùn àti jọ̀gọ̀dẹ̀. Àwọn olórí wa ni number one, the most foolish set of people I have ever seen in my life. We are not saying you should talk. We are not saying you should speak if you want to speak. If you don't want to speak, keep quiet. Don't go out. Don't go to Abuja and don't let them know what is in your mind. But you know what you are doing underground. But as long as you are doing this, you are giving them more power to kill your people the more. And they do this on daily basis. Yet, you close your eyes. Kill them if you want to kill them. After all, none of them is my child. None of them is my family. But they're coming to your family very soon. But it's going to be unfortunate. You pay kí Fúlàní fi ọwọ́ ara ẹ̀ kó máa fi pa yín. That is what we've been trying to protect. Ọba Ìjọra ní last year. Tí ò bá ṣe ọpẹ́lọpẹ́ àwọn alágbára. Wípé wọ́n kò wọ́ ni wípé kábíyèsí, you didn't want it. Wọn ò bá má ti save life yín lọ́jọ́ yẹn.
because you are not doing the right thing. You didn't want it to be saved. But wọ́n kọ̀ wọ́n wípé fẹ́ kí àwọn Fúlàní kan pa ọba wa torí ẹ̀ náà ṣe defend àwọn Fúlàní lọ́jọ́ yẹn. Otherwise wọn ọba má dìde because wọ́n ṣe ń pàlò fún yín jóni. It's better you rise up now. That attracts reprisal from all over the If I understand it, does that mean that those Fulani men who are maybe domiciled in other countries who move around, they can come into the country and this plan will accommodate them as well? Yes, that's what we want to do. Ṣé ẹ ti gbọ́? Now ẹ wá rí fa nǹkan tó sọ yẹn kẹ wá rí fa ẹ padà lọ sínú átíkù tí bàbá Oyedepo sọ. Ẹ jọ ṣó jọra wọn àbí ò jọra wọn? Can you see what I'm seeing? Are they is there any comparison within that article, that statement and what this man just said? Can you see that there is a kind of a relationship between what is in the article and what this man is saying? Shall I compare? But it has to be done through sensitization, telling them you have to buy in the project, and you use the language. You have to buy in. You have to do what? Key into the project. Buy the idea. If you don't know it, let's analyze it. It's just like idiom. There's something they call idiomatic expression in English. Yoruba ń pè ní àkànlò èdè. Yoruba ní ọ̀nà kan gbòógì tí Yorùbá gbà máa ń gbé ọ̀rọ̀ wọn kalẹ̀ jinlẹ̀ jù bí a ti lè rí lérèfé ó ní àkànlò èdè. Now, it has deeper meaning than the way you see it literally on the surface. Now, ma analyze ẹ fún nǹkan tí màá yẹ tó mean níbẹ̀ yẹn. Now, irú project wọn ni wọ́n gbọ́dọ̀ key into kan abide by. Màá sọ fún yín sìn. Telling them you have to buy in the project. You have to buy in. You have to do what? Buy in. Let's say it again. But it has to be done through sensitization, telling them you have to buy in the project. You have to buy in the project. And what is the project? The project is to kill the Southerners, to rape their wives, to destroy their farmland, to fight them with hunger. Because when you are unable to farm, àwọn Fúlàní ni wọ́n ti ń dá kan sìn tó ti wá ń ta oúnjẹ fún ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá. Now at the end of the day, kill them and wipe them off. You have to buy in the project. That is a major project. Now, video mẹ́ta láti play lálẹ́ yìí tó jẹ́ separate video. This one is from Jigawa. The one from Baba Oyedepo from Lagos. And the one from that man is from America. Now, ẹ wá compare mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ ẹ jọ̀ọ́. Ṣé contrast wà láàrin wọn? There is not a single contrast among them. But comparison yẹn, in fact, ó ti so ṣèkínní jù. Now, man yẹn sọ wípé these people are coming to wipe away some people. And they call it jihad. And Baba Oyedepo sọ wípé, now this article said, the God has given us this land called Nigeria, and we have the power and the right to live anywhere in the country. And this man is saying that we are inviting the Fulanis from outside the country. Only wípé, now, it is not the Fulanis that did this or that are doing this, but the spirit, the blood embedded in them. That is embedded or the blood of revenge. Embedded in the Fulanis. And it has become their culture. Láti máa pa ènìyàn. Now, one sensitize àwọn tí wọ́n ń bọ̀ from outside the country to buy in the project. And what is the project? The project is to kill, to maim, to destroy, and to to take the land, to take over the land. And our kings are still sleeping and snoring. Our leaders are sleeping and snoring. When this is happening, and it is happening now, not that it is happening at the moment. And they open their eyes. Recently, they went to Republic of Benin. You know what they do? They told the president of Republic of Benin that he should close the border
and it should block us in so that they will come in through Republic of Benin to wipe all the Yorubas. But thank God the president of Republic said no. Wípé kò lè ṣẹlẹ̀, òun ò lè fàyè ẹ̀ sílẹ̀. Kẹ́mọ̀ pé wọ́n ti parí gbogbo plan wọn. Ẹ wo a máa yọ fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. And you can go ahead and confirm it. Ẹ kẹ́mọ̀ pé on this platform, nǹkan tí a bá wádìí kárí di kúlẹ̀kúlẹ̀ ní ever gbé síta láíláí. There are so many information tó sì hang on the balance as you try to investigate until we get to the root of it. Tabari the truth, then we will bring it out. Mo sọ fún yín pé gbogbo secret àwọn ọba gbogbo bó ṣe ń lọ sí Abuja gbogbo bó ṣe ń kọ́ bó ṣe ń gba project bó ṣe gbogbo ẹ̀ gbogbo secret ẹ̀ wà lọ́wọ́ wa. Gbogbo àwọn atrocity táwọn governors ń pa tó ń ṣe lábẹ́lẹ̀ gbogbo ẹ̀ pátápátá kò sí ìtaàrí ṣùgbọ́n we need to find out the truth. That when we establish it, we will establish it with reason, with point, and with confirmation. So that when they come out to come and defend it, then we give them the point and the confirmation. To lay back here, okay, yes, this thing happened so time and so time. That is the reason tertiary. Most of them will believe in no. They prepare their people to be killed. Àwọn olórí burúkú kan mo rí màálù kan táwọn olórí burúkú kan gbé síta tó ń ṣépè fáwọn tí ò ní support Tinubu. Ẹ wò bó ṣe rí hagẹragẹ wọ́n rí hegehege àwọn elébi wọ́n wówó àbí Tinubu ò lè fún yín lówó tó bá fún yín ní 1 million naira ó ti lò yín nílò 100 million gbogbo àsìkò yín pátá ni wọ́n máa lò tán. À ń torí ọ̀jà níta ló ń jà lẹ́yìn ìkúlé òun à ń jà ká fún yín nínú wàhálà nínú làásìgbò nínú ìṣòro nínú pákálekete ẹwàyé nígbà míì a máa jókòó pé ó rẹ̀ mí ìgbà míì ó máa sickness and all that but we still deem it fit to come out and tell you the truth. And many people still don't believe on what we are saying, and these people are killing us by the day. Tí a dẹ̀ ń gbọ́ tí gbogbo a dẹ̀ ń rí. The outsiders, they come into the country to find out the truth. Ẹ̀yin tí ẹ wá jẹ́ olórí nílẹ̀ Yorùbá, ẹ wá jókòó, instead of you to stand up or to send a delegation síbi tó nǹkan tí ìṣẹ̀lẹ̀ ẹ máa wá jókòó. Ẹ máa sọ pé it's a lie. Kò rí bẹ́ẹ̀ torí pé kí ni ẹ ti gba owó l'Abuja. Ayé yín máa já kutukutu ni gbogbo ẹ̀yin tẹ́ ń talẹ̀ Yorùbá. Kò ní rí bá ti ṣe láṣẹ Ọlọ́run ọba. Now let's continue with this video. We will advise them to buy in the project. And you use the language the culture is up to be able to convince them. Okay. You use the language that you can use to convince them. Like what happened in Akure. Ondo State, nígbà tó lórí burúkú sọ pé ìlú Abẹ́òkúta ni wọ́n bí òun sí 47 years ago. So àwọn lórí burúkú wá pàtẹ́wọ́ fún. Ó ní kò síbi táwọn lè gbé tó lè dàbí ilẹ̀ Yorùbá. Àwọn wèrè wá pàtẹ́wọ́ fún. Wọ́n dagbada bó lè jẹ ìbò lè hẹ́rẹ́jẹ. Do you think Fulani will vote for you? Fulani ò lè dìbò fún yín. Àwọn aráàlú tó wá dìbò fún yín ẹ̀yin olórí burúkú. Àwọn yẹn lè wá work against. Wọ́n lẹ́yìn òkín níkà méjì kó má fi kan ṣera ẹ o. They are speaking your language and they are using that language to destroy you. Àwọn dẹ̀ ń pàtẹ́wọ́ fún wọn. Wọ́n pàtẹ́wọ́ fún. Tiyín ti ta. Ẹ̀yin tẹ́ ẹ ta lẹ̀ Yorùbá. Ẹ̀yin olórí tẹ́ ẹ ta lẹ̀ Yorùbá. Tiyín ti ta pa òbí àgbàdo. From the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project, and it requires people with passion who understand them, and it's up to be able to convince them away from the mistrust where the whole system of transhumance or pastoralism is criminalized. Criminalization of pastoralism is the problem that we have with this project. Now, Shatiri statement also. Criminalization of pastoralism is a problem that we have with this project. That is why they will never ever allow you to call these people criminals. They will never allow you to call them what? To call them That's why they call them bandits. They will never allow you to call them terrorists. Because they don't want you to see them, they don't want the rest of the world to see them as criminals.
They don't want the rest of the world to see them as how will I put it? As terrorists. Whether you like it or not, the fourth most dangerous terrorist group in the world, herdsmen. I want the rest of the world to tag one as terrorist group. And we will continue to call them the terrorist group until we conquer them. And Yoba, if you don't want us to conquer you with them, be with us now. Because àwọn ará alẹ́ Yorùbá lẹ́jọba lé lórí kò ń ṣe Fúlàní o. The Fulani don't recognize you as a traditional ruler. And they are coming after your throne one day. I just pray it's not too late before you realize what we are saying. And it requires people with passion who understand them and who they believe in, people like us from that part of the country. The people that believe in this project like us from that other part of the country, and these are the people they are using now. Some of them are the kings. They believe in that same project, the project of killing their people and taking over their lands. And many of them are our politicians. They believe in killing their people, selling their people for money, killing their people, hijack their lands and take over their lands. That is their belief. And that is what our people, our leaders believe. And that is why you see them succeeding in our land. To say, yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. Okay? There is no argument. They know that all this atrocity, ni Fulani commit. Let's listen to that again. Emma Binu, but I just have to analyze it so that I understand the video. We believe in people like us from that part of the country to say, yes, we have this. Because today there is no limit to the accusation that this and that has happened and it is the Fulani man who caused it. There is no limit to the accusation. Even as the Nigerians are accusing them, the Yorubas are accusing them, the Igbos are accusing them, the Middle Belt are accusing them, the rest of the world are also accusing them. But our leaders, to them, they are doing the right thing. Ethnic cleansing, the jihadists, they are within us. Let's rise up. There is no tribe that is not, that you don't have this criminality in, but certainly the way Amana will do it is really exacerbating the crisis and the problems. Will there be any form of documentation of all the people that will be, yes, we are taking that? Now, this is where I am going. I analyzed this area the last time I played this video last year. I analyzed it vividly. Teba, remember, the Serikin Fulani in Lagos said something last year. Only rights, Lati Shekene, only rights, Lati contest for any political post in Lagos State. And now we no right Lati contest. Because he is an indigene of Lagos. I was like, now, I just came to something later. It's a laugh and lots of video one by now. They opened their border in the north. They allowed the Fulanis from Senegal, from Gambia, from Guinea, from Mali, from Burkina Faso, down to Niger to come down to the country freely. They transport them from the north, east, northwest, north, south, north, center to the southwest and the southeast. All of them are there now. These people, one strategy to one law, if we wait till 2023, Kamagba don't support declare war in 2022. Now, if it happened when Nigeria was in existence, the 2023, now they want to start the registration, the voters registration. Now, these Fulani people are fully in our land. They will have the opportunity to register them as a citizen of Nigeria. Because as they are coming in,
They are giving them the document to become the citizen of Nigeria. Now, millions of them are in Lagos. And when it is time to vote, that is them, you will see their true color. They will come out to their ammunitions. They will come out with full force, start killing people, scaring people away from the polling booth. Then the Fulanis will vote for their fellow Fulanis. And they will become your governor. Mark it. Sanwo-Olu, ó sì àmọ́ pé wèrè lòun ní tiẹ̀ right from time kò ń ṣe nǹkan tó gbádùn. Mo pity Tinubu, mo pity gbogbo àwọn tí wọ́n sì believe nínú one Nigeria. I pity all of them because tó bá máa délẹ̀ tán wọn ò ní lè dúró wò tán. We are not supposed to be doing all this because we are no longer in the country. Although kì í ṣe gbogbo ibi tá a wà náà ló wà okay. Some places are still not good. Nonetheless, lè fi wé Nigeria. We are supposed to be okay to stay where we are, not to waste our time fighting for ourselves and our families, but because we have the love of the land at heart. That's what I think ṣe gbogbo eléyìí. Ṣùgbọ́n ẹ̀yin tá a wá ń tìtorí yín jà yé tẹ̀tún ajá àwọn olórí yìí, you are not helping the matter. I just pray you don't live to regret your action at the end of the day. Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation in the demographics. Because, as I said, the Fulani man settles anywhere. Okay. Anywhere he can feed his cattle. And so, if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of. Now, when you bring them all together in Nigeria, then this will give them the opportunity to flourish in the land. Of the forest and what is going on, cattle rustling, feed his cattle. And so, of all the people that will be, will yes, be we are taking within that. Oh yes, that is going to give Nigeria the opportunity to really have the best in terms of documentation in the demographics. Because, as I said, the Fulani man settles anywhere he can feed his cattle. And so, if they are put in one place and they are made to understand that this is to save them and their animals, they are exposed to the vagaries of the forest and what is going on, cattle rustling, killings and what have you. And that's why it is important for them to understand that staying in one place is good. And of course, in terms of the best practice of carrying the meat, the cows and the lorries. Let's stay with that security angle for a bit. Is there going to be, this plan going to be a fenced enclosure where anyone who comes in is secured, so there is no one that can just come in from anywhere else? No. It is going to be a colony, and a colony does not require a fence. You will understand it is not going to be a prison. You will understand the reason why people are concerned, because of all the security issues that have been. Yeah, thank you so much. Kazim Dele Oguto said, this man needs to be taken to psychiatric hospital immediately. You are completely wrong, sir. I stand to be corrected. This man doesn't need to be taken to psychiatric hospital. He's taking the facts and is saying the facts and the truth and is defending his people. Our leaders are supposed to be taken to the psychiatric hospitals. Not this man. Because this man knows what he's doing, but our leaders don't know what they're doing. Our leaders are supposed to be taken to the psychiatric hospital and be detained there and not allowed to come out for 10 years. Even everlastingly, they're not supposed to be released, to be discharged. Because our leaders are fools. Our leaders are mad. If they are not fools, if they are not mad, if they are not crazy, if they are not bastards, irú nǹkan báyìí ò lè máa ṣẹlẹ̀ kán lajú wọn sílẹ̀ kán dẹ̀ máa gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ yìí kán dẹ̀ lajú wọn sílẹ̀ kán dẹ̀ máa wò kán máa da agbádá bulẹ̀ lọ sí Àbújá báwọn lọ ń gba envelope lọ́wọ́ government. What do they have in Nigeria that we don't have in our land? Remember that majority of this money tí wọ́n kó lọ sí Aso Rock, they are being taken from our land. You know how much we generate from our seaport every month.
airport is there. Our oil and gas are there. Bitumen, our resources, our land. We generate a lot that we have more than enough to feed our people. We have more than enough to make you the richest king in the world. The one they are giving you in Abuja is just a mere gra. Hello, sir. Yes, sir. Sir. Ẹ ṣeun sir, ẹ káàárọ̀ lọ́dọ̀ wa bí. Yes, sir. Mr. David ló ń sọ̀rọ̀. Láti ilé ayé. Bẹ́ẹ̀ ni, sir. Yes, sir. Pápá Ẹ kú ètò, sir. Ètò ni ẹ sir. Ẹ sà ṣe rí nǹkan tí mo rí àti àwọn nǹkan kan tí mo tún gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta gbogbo ẹ̀dẹ̀ ń bà mí nínú jẹ́ ọ̀nà. Okay. Ṣe rí kí àwa Yorùbá ká jí ká má sùn ní ṣeré. A ní láti wà discouraged but ó dùn mí pé àwọn ènìyàn táwa rí gẹ́gẹ́ bí olórí táwa fi síwájú pé kàn represent wa they sold us all out for money. Cheaply. Because kò sí ìdí méjì tán ṣe open border fún àwọn demons ṣóyè kò sí ìdí méjì ju owó lọ ṣóyè. Because ẹwù tó ṣẹlẹ̀ nígbà tí kinní tí Fúlàní yọ fóònù jáde tó lóun pé bàbá tó lóun pé Aláàfin. In fact ẹ̀gbọ́n mi kan sọ ìyá ńlá ìyá ọ̀rọ̀ sí mi lórí ẹ̀ bá rí bóyá bú mi ó ní kinní kan mo kàn wú báyìí pé kí lẹ́gbọ́n yìí sọ yìí Fúlàní yọ fóònù jáde ó lóun máa pa Láàfin pé kinní kan ok fine àwọn èèyàn rí i pé bóyá rọ ni ó tún fi nọ́mbà yẹn hàn wọ́n kí òun lè bí pé kinní kan àwọn èèyàn tó sọ pé kò mọ ohun tó ń sọ ó tún béèrè pé ṣé kí n kúkú fún yín ní nọ́mbà bàbá kẹ́ pé bàbá fúnra yín kẹ́ lè confam bóun ò ṣàṣe ṣe yín sà ó tún béèrè ok ṣé èèyàn tó béèrè bẹ́ẹ̀ yẹn ṣe kò mọ nǹkan tó ń sọ yìí. 21. àní níṣẹ́ tí wọ́n sọ pé bókè ó pé mo bá Buhari sọ̀rọ̀ ó sọ pé kíníkan kí n wá fi nọ́mbà ẹ̀ hàn yín kẹ́ má bìlì kí n tún béèrè bókè ṣé kí n fún nọ́mbà Buhari yẹn kí n fún yín kẹ́ ẹ̀ wá fúnra ẹ̀ ṣe yín ṣé mo kó dá mi lójú ni mo ṣe sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. So ẹ̀gbọ́n mi yẹn sọ in fact kò tí nǹkan tí o sọ sí mi tán kò tẹ́ ká gbé yẹn náà jù sílẹ̀ ṣùgbọ́n ó dùn mí pé àwọn ẹni tí wọ́n ti àwa ń wò bí kinní pé àwọn ẹni ló wá sell wa out ṣe yẹn sà nǹkan tẹ̀mí kan máa sọ ń sìn ni pé way out ní ká máa wá báyìí ṣe yẹn because to me kò sí báyìí fẹ́ bú àwọn pípì ìdó ìyẹn ò ní pé kán change mind wọn. Mo mọ̀ bóyá ẹ wo fídíò kan tí àwọn Fúlàní kan ṣe ní kinní tí wọ́n address àwọn press kan Fúlàní yẹn sọ bẹ́ẹ̀ ó ní pé Tinubu gangan pé òun ni ọ̀tá àwọn pé Tinubu bóun ló sponsor EndSARS bóun ló sponsor gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìnyí ṣòye and I was ashamed number one gbogbo àwa ọmọ Yorùbá mọ̀ pé Tinubu kan ló sponsor anything ṣòye ṣùgbọ́n ìdí tí ó ṣe dùn mí ni pé tí Tinubu tó bá ní orí tó ń rò lọ́wọ́ yìí ó máa mọ̀ pé àwọn pípé ti padà lẹ́yìn òun kọ́ dẹ̀ fẹ́ dẹ̀ trap fún wọn fẹ́ mú òun ṣòye before the coming election pé wọ́n fẹ́ mú òun ọlọ́run ìsìn gangan ló yẹ kó turn around gẹ́gẹ́ bí tó bá jọmọ Yorùbá tó tọ ìsìn gangan ló yẹ kó turn around kó dẹ̀ aid wa. We don't need his aid to get what we need, but mo believe pé sìn according to my own philosophy mo believe pé sìn ló yẹ kó turn around kó aid wa. But ọwọ́ àwọn ọkọ̀ wọ̀nyí aid wa àwa gan tiẹ̀ nídìí aid yẹn náà ṣe yín but omi èmi sọ kíní kan pé kò mú mi kí ẹni ọba wa gbogbo àwọn Tinubu or any of our politicians kò mú mi kàn ṣubú sọ́wọ́ Fúlàní. That's what he's saying. Ṣubú sọ́wọ́ tiwa because it will be a shame to us because Fúlàní máa jẹ́ kó máa yé wa pé àwọn èèyàn tẹ́yìn pè lọ́ba làwa Tinubu bá mi pé kí lè fẹ́ ṣe. ṣe yìí tó bá máa ṣubú ohun mi kan ṣubú látọwọ́ tiwa wá ṣe yìí sà but ṣe ní gbogbo kìíní ń dùn mí àwọn èèyàn tó máa ń sọ pé ẹ má bọ̀ bá wọn kàn máa ń wò wọ́n ni ìkílẹ̀ yìí pípò yìí sọ yìí. ẹ bá wa ṣe pẹ́pẹ́ pẹ́pẹ́. but ọlọ́run á ṣàánú àṣà ẹ̀ ká fílẹ̀ lórí ọwọ́ yẹn. àwa náà gbọ́dọ̀ ṣàánú ara wa ẹ ṣeun sir God bless you sir. ó dà sir. now kíní kan wà tí mo fẹ́ fi hàn wá. kíní kan wà tí mo fẹ́ fi hàn wá.
21. Boro Fulani S-man blocked the road and shot the driver dead while he's trying to escape for his life. It's happening right now at Ijebu Ode Ibadan Express, Ijebu Ode Ibadan Road. Okay. You can see the man is shot dead right on his head while he's trying to escape for his life. He's a driver. Happening right now on Ijebu Ode Ibadan Road. Look at what happened. The road has been blocked. Policemen have tried their best, but they cannot overpower. The policemen, man, you party statement. Only the policemen have tried their best, but they cannot overpower them. Now, irú nǹkan báyìí ń ṣẹlẹ̀ nílùú. Ta ló yẹ kó kárí bọnú kó jókòó kó máa sọ pé kò máa bàjẹ́ láyé Olúgbọ̀n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò bàjẹ́ lọ́wọ́ àwọ̀ Ọ̀ràngún Àga, láyé ọwọ́ Ọ̀ràngún Àga, kò máa bàjẹ́ gbà ayé àwọn bàbá tiwa bí ò ṣe àwọn bàbá wa yìí tí wọ́n jó lójú àgbàgbé yìí. Ta ló yẹ kó jókòó kó ronú kó ní pé ẹ̀yin ọmọ mi ẹ wá o tó kété bá dàgbà tán ọmọ ẹ̀ ló ń mú o kí ni nǹkan tó tún wá kàn ó kí lọ́nà àbáyọ. Àwọn bàbá yìí ni wọ́n ń jó kiri tí wọ́n bá jó wọn á ṣe patí ẹ̀ wò. ṣé ẹ ti rí àwọn ní ṣé bó ilé ayé ṣe rí rèé ni wọ́n fi ń jẹ obì lábìdún ẹ jẹ́ ká fi yẹn sílẹ̀ bẹ́ẹ̀. now látàrí gbogbo nǹkan tá a ti ń nà sórí atẹ́gùn láti àárọ̀ yìí a ní lè kọ̀ntínú pẹ̀lú átíkù yìí mọ́lẹ̀ ní ẹ wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Boko Haram in Nigeria Global Conflict Tracker tẹ́ ẹ bá ń wá àwọn níwùsí nínú Nàìjíríà ẹ lè rí hello sir. Hello sir. Yes sir. Ẹ káàárọ̀ sir. Ẹ káàárọ̀. Yes sir. Ariwo wà níbi tẹ́wà yẹn. Kò sáriwo ń bí o. Ẹ ló kíní yẹn jọ. Kò sáriwo ń bí sir. Ẹ ti pọ̀ sí ẹ̀bẹ̀ yẹn. Kíní nǹkan tí bàbá yẹn ń jó ní ẹ place mi. Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ fún ẹ gbọ́ mi kan tí mo fẹ́ sọ fún ẹ má bínú o. Okay sir. Ẹ ló ṣe ń gbọ́ mi. Mo ń gbọ́ yín sir. Ẹ jọ ṣé nǹkan tí mo sọ̀rọ̀ kan lánàá mo ní ṣe rí àwọn gọ́vùnà wa. Bẹ́ẹ̀ni sir. Àwọn gọ́vùnà wa àwọn ló nípa láti kó jù nínú ọ̀rọ̀ yìí. Ìdí ẹ̀ ni wípé mo sọ mo ní each state kò sí state kan ní Nàìjíríà tó ní local government. Each state ní local government. Ṣẹ́sán kí ẹ wo Àmọ̀tẹ́kùn tó náà ṣe èsì náà ń sìn àwọn Àmọ̀tẹ́kùn ń sìn owó Àmọ̀tẹ́kùn tó yẹ pé kó yẹ kó ń kú òyàn pé ẹni yìí ó qualify àti ṣe Àmọ̀tẹ́kùn tó yẹ kó gbà á wọn ò ní gbà á wọn máa sọ pé kéèyàn lọ máa mú wá kó tún jọ̀nà Àmọ̀tẹ́kùn tó yẹ kó rí bẹ́ẹ̀ sà wọn á sọ pé kéèyàn lọ mú wá kéèyàn tún jọ̀nà Àmọ̀tẹ́kùn tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ok, ìyẹn lọ lẹ́gbẹ̀ẹ́ kan. Now, each local government ẹ jẹ́ kí àwọn gómìnà ẹ jẹ́ kó ń pàṣẹ pé ok o local government yìí o ẹ̀yin youth local government yìí o tẹ́ bá ti rí anybody tó jẹ́ Fúlàní tó ti Boko jẹ́ àbí kankan ẹ lé wọn pa. This is very easy o, ó easy o. Hello sir. Hello ṣé ń gbọ́ mi sir. Mo ń gbọ́ yín sir. Ní àtètèkọ́ṣe ní wọ́n ti àtètèkọ́ṣe náà ti wà láyé aráàlú mọ́lẹ̀ tí olórí bá ṣe nǹkan tó yẹ kó ṣe wọ́n máa ń bu pé àwọn olórí yẹn ò ṣe dáadáa so àwọn tó sọ pé kó má bu ọba kó má ṣe gbá kan kí wọ́n rí sọ nígbà tí wọ́n bá bu wọn báwọn náà ti fẹ́ realize mistake wọn tí wọ́n fẹ́ lọ nà wọ́n ni. ṣe understand ẹ jọ ń torí Ọlọ́run àwọn ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyẹn jẹ́ kó máa kàn wọ́n lára. Iṣẹ́ àwọn aráàlú ni àwọn aráàlú náà ló gbọ́dọ̀ máa ṣe ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kó máa kàn tí bí gbogbo àwọn èèyàn ń gbọ́ nǹkan tí mò ń sọ ń sìn kò dìgbà tí gómìnà bá dìde lórí ìtẹ́ ẹ̀ kó sọ pé òun fẹ́ wá nàyàn fún yàn òun fẹ́ wá ṣe nǹkan fún yàn kí gómìnà kan pàṣẹ lásán tó bá ti pàṣẹ ó ti tán. All right, ẹ ṣé gan sir. God bless you. Ẹ ṣé mi sọ jù bẹ́ẹ̀ lọ sir. All right sir, God bless you sir. Ẹ ṣé. Yes sir. Bàbá wa
kan tí àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa lórí rédíò ó ní please sir stop telling our Oduduwa Obas and government to remember heaven they are not ready to repent. Ẹ ṣé sir, God bless you sir, thank you for that observation. Ẹ ṣé gan, God bless you sir. Ẹ ṣé sir. Okay. Bàbá wa Yọbámi ó ní please and please sir I need to talk with you privately sir. Kò sí problem sir, tá bá ti parí ètò ẹ pè wá ẹ jẹ́ kí a sọ̀rọ̀. Tẹ́ bá pè wá lẹ́ni tẹ́ ẹ bá lè tá bá lè ráyè sọ̀rọ̀ bóyá tó bá di ọ̀la ní ọwọ́ ọ̀sán ọ̀la ẹ pè wá ẹ jẹ́ ká sọ̀rọ̀ torí tá bá parí ètò báyìí a máa tún wọnú meeting lọ ni. Ká lè mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà it's not today, not be today at all, not be today ló ti ń ṣẹlẹ̀. Ẹ wo eléyìí ẹ jẹ́ kí n kàn sáré fún wa ní fẹ́rẹ́ jógé. Now Tiv riot in 1960 between 1960 and 1964 date location Benue Valley Northern Region now Benue State. Unknown number of victims iye àwọn tí wọ́n kú between 1960 and 1964 the deaths is unknown number of victims unknown kàn pé thousands of people wọ́n ti kú lórí ìṣẹ̀lẹ̀ náà occurred during the protest of the creation of Benue State from the Northern Region creation needed. Now anti-Igbo programs July and August 1966 Northern Nigeria 8,000 to 30,000 people ní ó kú. It's a great lie. We have the record to be more than 3 million people. This is Igbo massacre 1966. This is Igbo massacre 1966. And over 1 million people ló sá padà sí Igbo ńgbà náà. They killed them mercilessly. They killed the Igbos mercilessly in 1966. Hello, brother. Yes, sir. Ẹ káalẹ́ sir. Ẹ káàárọ̀ bẹ́ẹ̀ ni sir. Báwo ni Búsà lé ní sir? Ṣé ní ṣe lásán? Àmì sir. Búsà tó náà ni ìbò náà ni wẹ̀rẹ̀. It is well. Pẹ̀lẹ́ kú ṣe takuntakun. Yes sir. Bàbá òní rẹ̀ ní ìṣòro. Àmì Ṣe sir. lásán. Àmì Kristi. Òun máa gbogbo lónìí wọn tó pọn nínú. Àmì o. Gbogbo tẹ bá ti ń sọ láti wọn máa dàṣẹ. Àmì. Gbogbo tẹ bá ti ṣe fáwọn ọ̀tá ilẹ̀ Yorùbá òkú náà wọ́n ti àṣẹ. Àmì. Àṣẹ. Ó ti pẹ́sọ ní pé bọ̀bọ̀ kan sọ̀rọ̀ ní ìsìn kan tó ẹnìkan. Yes sir. Wọ́n bóyá kò jẹ́ kí n gbọ́ bóyá tó ń dùn ló fi ń gbọ́rọ̀ ní ti báyìí kò tẹ́. Wọ́n sọ fẹ́ kó gbogbo àwọn leaders àwọn kí nìkan ló ní kí gómìnà àṣẹkùn ta ni. Ta ni gómìnà fẹ́ pa ìdìbò fún Yorùbá? Gómìnà wo ni? We don't have governor now. We don't have governor. Seeing the akọni àwọn ààrẹ àwọn akọni yẹn wà ní Sunday Igboho bí Koiki àtàwọn takuntakun náà lójoogun lọ́wọ́ táwọn lọ́jọ́ ìwọ̀n. So we are not submitting to any useless and political leaders and traditional leaders in Yoruba land. Ẹ wo sí tó ṣẹlẹ̀ fídíò tó ní lọ́wọ́ tẹ planes ẹ̀ mú ní lọ́wọ́ láti gbà tó ti ṣẹlẹ̀ náà sẹ́ndẹ̀ àwọn ẹni sẹ́ndẹ̀ sí láti tẹ̀. So which governor is he talking about? Ṣé Ṣèyí Mákindé useless idiot ọlẹ́nu fífẹ̀ yẹn ló ń sọ? Olórí burúkú. Àbí Akérédolú lásọkó jẹ? Àbí ọmọ àlè Fáyẹmí ló ń sọ ni which governor out of the governor is saying àwọn Latukula bí ṣe sanwó òkú? Àwọn báwo ló ń sọ? Àwọn boys local government ló ń sọ̀rọ̀ ń pa ẹ̀? Are we talking about Nigeria? Are we submitting to any Nigerian to anything? We are talking about Oduduwa nation. We are talking of these useless fetal countries. He's talking about questions of one country, Japan, our boys in Benin. Àṣẹ tó bá wá látọ̀ àwọn tó gbogbo láti kó nínú ìlú ẹ̀jẹ̀ látọ̀dọ̀ Sunday Igboho àṣẹ la lè follow this time around tó ṣe agitation. Thank you sir. Kẹ́ni kan máa fi tó farabalẹ̀ òtítọ́ ẹ̀ka kó sọ̀rọ̀ tí o bá mọ̀ tó máa sọ jáde lẹ́nu ọ̀rọ̀ yẹn ó kú díẹ̀ káàbọ̀. Ṣẹ́gun sir. Yẹn lọ bẹ́ẹ̀ sà. Mo ti fẹ́ bẹ̀rẹ̀ gbọ̀ngàn good for me tí à ń san owó
bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀. ṣé táwọn Mrs. Dara talk show and co ń ṣe náà ẹyọ kan náà ni àbí. kò ń ṣe GoFundMe là ń lò this time around o kò ń ṣe GoFundMe. We're not talking about GoFundMe now. There is an account tó wà nílẹ̀ táwọn èèyàn lè fowó sí tó máa lọ directly. Tẹ́ bá ti gbọ́n pa àkáǹtì yẹn tẹ́ bá ti gbọ́n pa àkáǹtì yẹn lọ́dọ̀ Òṣàtọ́lá lọ́dọ̀ bàbá àròpọ̀ Lady B kí lorúkọ ẹ̀ Gbẹ̀du the same account ni ODTV the same account ni. Ìgbà tí mo fi bèrè question ni pé mi ò tún nílé mo lọ sí koyan mo ṣe ń gbé ni so nígbà ọ̀nà ni mo wà tí mo ti follow program ọjọ́ ìrìn ṣàtẹ̀rẹ̀ pé Dara talk show àti one mother woman program tó ẹni jẹ tàbí jẹ. So mo gba account number kan but lánàá títí sí ẹ̀rọ ẹ̀ wá fi ṣé wọ́n tún sọ̀rọ̀ program GoFundMe àpótí mo wá fi ń bèèrè ṣó dé ọ̀nà méjì kan no GoFundMe no GoFundMe. Kò ń ṣe GoFundMe. We're not talking about GoFundMe kọ́ ló ń lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe iṣẹ́ yìí. And gbogbo wa ìgbà tí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ṣe ìpàdé recently I conclude wípé this is the account tá a máa lò láti máa gba owó jọ fún àwọn tó ń ṣe iṣẹ́ yìí. And kò ń ṣe GoFundMe. Okay, kò sí wa. Ẹ má wọrí okay. Ẹ bá ti ṣetán lẹ́yìn tó a lè sọ̀rọ̀. Okay, sir. All right, ẹ take it, sir. All right, sir. Yes, sir. Yes, sir. Prince Oluwasegun Shege Madonna. Only every day we are wasting our data for watching live every day. Kilode is like these people are performing ritual against our ambition. No go. Mr. Prince Oluwasegun Shege Madonna. I need to give you a reply. Response. I need to respond to that your message. Sir, if really you are part of this agitation, you don't need to complain at all. Wípé à ń sọ̀rọ̀ kan sọ̀rọ̀ dálẹ̀ lórí social media. What impact have you taken? Because according to your name, I know you are a prince and you are from Yoruba land, Oduduwa nation. What impact have you taken? If you are saying we are not doing anything, we've not been taking any step, you can talk that to the Obas and to the leaders in Yoruba land, but not to the agitators. Because if you go deep down to what we have been doing, if you are part of this agitation, definitely you will have definitely know what we have been doing. It means you are not even part of this at all. You are just a spectator. Because if you are not a spectator, ẹ máa ti wà nínú ẹgbẹ́ kan tí ẹ máa ti wà kúlẹ̀kúlẹ̀ ẹ máa ti wà nísàlẹ̀ tí ẹ máa ti mọ tó máa ń pẹ́ participate pẹ̀lú nǹkan tá à ń ṣe, you will have known what we are doing. So you can't just sit down there and say you waste your credits. You waste your data to watch our program. If I tell you there is no single day tí máa ń sùn earlier than 6 a.m. in the morning, after tá bá ti parí program ní 2:33 o'clock, àmàdé tún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ mi, it's 6 o'clock. What have you done? What has been your contribution? It means your statement, your sentence and your write-up means you are not even part of this movement at all. You are just a spectator. You are there to watch or to listen to what people are saying. And you are one of them tó yẹ pé wọ́n máa ń sọ pé okay o kí ni nǹkan tí wọ́n ṣe gan kí ni ìgbésẹ̀ tó ń gbé. You are not part of them tó máa sọ pé okay let's do it this way, let's do it this way. If you are part of those people tó ń sọ pé let's do it this way, let's take this step, let's use this idea, you will have known that we are not playing. We are working now. You cannot expect us to come online and start talking what is going on underground. It's not possible. So if you are not part of them, then you don't have you are not supposed to come out and be saying you are wasting your data to watch program. If it's not compulsory you watch the program, it's not compulsory you you listen to the people that are talking about this agitation. But if you want to be part of it, you need to be fully part of it. You can contribute your own quota in any way. If you know you cannot be part of the agitators, you can be an evangelist to this agitation. Evangelizing, telling them what is going on in the country, telling them our ambition. So if you want to be part, be part. So by the time tí ẹ bá jẹ́ part of this thing, lẹ máa tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sir, Prince. Mi ò sọ̀rọ̀ sí yín o, mo sorry gan o. Tọ́rọ̀ yẹn ò bá bá yín lára mu. I'm absolutely sorry, sincerely sorry, deeply sorry. But I just need to say the truth. Because nǹkan tẹ́ sẹ́yìn
ó ti indicate wípé you don't even know what is going on at all. And you want us to come on air and start telling you or telling the rest of the world that this is what we have done. It doesn't work that way. We are here to evangelize, to create the awareness. But underground job, we are working underground. We sacrifice our time, we sacrifice our money, we sacrifice ourselves. Everything we have is on this thing. So you are not supposed to come on air now and be telling us that you are wasting your credit, you are wasting your data to watch this program. You can save your data for something more important if you think what we are doing is irrelevant. You can save it. But if you want to be part of it, you need to be fully part of it and you need to be committed to it. You need to be committed. After all, our time today, you know, not that way you can collect us. We must join Oduduwa Nation. We must join this race. We must join this agitation. But because I'm okay, well, this is our own responsibility. Oduduwa Nation is my nation. If I'm speaking, Emma Timope, no, this guy is from this part of the world. Timi Obaso Yorubarara, Kimaso Grammar. You will know that this guy is from this part of the world. He's from Africa. Where is he from in Africa? He's from Nigeria. Where in Nigeria? He's from Yoruba land. Because Igbo Basoro, this one is an Igbo man. Ti Hausa Basoro, you know that this one is an Hausa man. Ti Yoruba Basoro, the intonation will be there. So the man contain hide identity me, intonation me will hide, hidden, or ma reveal identity me. So Momokwe, Timba deny nationality me, something will come to defend, to reveal my identity tomorrow. So why won't I be part of this agitation? That is why we sacrifice our time and everything we have. So if you don't want to be part of it, you don't need to blame yourself. Now you're wasting your data. No one is forcing you. No one is forcing nobody. No one is forcing them. But we are doing our best and we know we are going to take our land from these people whether they like it or not. And we are going to deal with Yoruba enemies. Now, as we are saying, 3,000 to 30,000 people were killed in Igbo massacre 1966. It's a great lie. More than 3 million Igbos were killed. Now, what is the note? The targeted killings of Igbo people in northern Nigeria in revenge for the coup of January 15, 1966. They call it Igbo massacre in 1966. Come on, people don't share, don't pa àwọn èèyàn Nigeria. Tade laju wa sílẹ̀ tan wo. Now, Asaba massacre is another one. 1967 to 1007. 1967, 1007. Hello? Hello? Ẹ ṣeun sir. Ẹ jọ̀ọ́ ní kankan tí mo fẹ́ sọ tí mo fẹ́ bá yín sọ. Okay sir, ṣé lórí ètò àbí lábẹ́ aṣọ? Ṣé tí program bá ń lọ. Bẹ́ẹ̀ sir. Yorùbá sọ wípé ọmọ Yorùbá ni mí, both my left and right ọmọ Yorùbá ni mí. Bẹ́ẹ̀ni. Wọ́n sọ wípé ọmọdé gbọ́n àgbà gbọ́n la fi dálé Ifẹ̀. Bẹ́ẹ̀ni sir. Kò sí ẹnìkan tó gbọ́ tán o. Bẹ́ẹ̀ni sir. Ọgbọ́n ogun lọ títí ayé ni kò sẹ́nìkan tó gbọ́ tán. Sure sir. Bẹ́ẹ̀ sir. Ayé náà la wà nígbà tí Tinubu gbé Buhari sórí tá a bá sọ gbà yẹn pé bàbá ẹni tó ń gbé yìí ó lè ṣubú pa yẹn ó lè ṣe gbá ó lè ṣàwọn tó ní rárá o ẹni tó fẹ́ gbé nìyẹn kìnìkan tó ní ká máa tẹ̀lé tó sọ pé ẹni tó fẹ́ tẹ̀lé nìyẹn bí wọ́n tàbí ṣọ̀ 2023 nígbà tójú ẹ ti wá rí sí nígbà tójú ẹ tó ti já tó ti ṣẹlẹ̀ sí tó ti rí tó bá ẹ ti rí ibi tó ń lọ sí pé kò sọ́nà mọ́. Yorùbá sọ wípé Yorùbá ló sọ o Yorùbá sọ wípé ọ̀bẹ gọmọ lọ́wọ́ ọmọ tí ọ̀bẹ lẹ̀. Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe. Ọ̀bẹ ti ṣiṣẹ́ tó fẹ́ ṣe sá. Àwọn ọmọ àwọn yìí àwọn bàbá àwọn ìyá wọn aṣíwájú wọn yìí wọ́n ti ṣẹ̀ á ti mọ̀ pé wọ́n ti ṣẹ̀ wọ́n ti ṣe mistake. But a lè torí pé wọ́n ti ṣe mistake kí nǹkan délẹ̀ sí ká wá ní òkè o wọn kì í ṣe mọ Yorùbá mọ́.
ṣẹ́gẹ̀t. ṣùgbọ́n àwọn olórí tó bá rẹ́dì láti support ní sà. ayé náà làwọn àgbà tí ẹ̀ńsà ti ṣẹlẹ̀ ní tógèètì ní tógèètì lẹ́kọ̀ọ́ ṣe bí àwọn leaders kan ló pè pé kó lọ pa àwọn ọmọ ọlọ́mọ sọnù. bẹ́ẹ̀ ni. ẹ jẹ́ ká fìyẹn kọ́gbọ́n náà nígbà tí àwọn bọ́ọ̀sì bá dìde sí náà tí ìbá ṣe ọpẹ́lọpẹ́ ṣí Sunday Igboho tó jálágbára tó dìde tó gbèjà Yorùbá ta ló lè dìde youth mélòó ló lè dá dìde pé òun fẹ́ lọ bá Fúlàní jà kí gómìnà kan àbí ọba kan kó má pè é ọlọ́pàá fún youth yẹn. Sarisan ok náà ayé náà la wà nígbà tí EndSARS tó gèdè ṣẹlẹ̀ táwọn leader kan pè kókó lọ pa àwọn ọlọ́mọ sọnù ṣé èèyàn tó kó tó lè kọ́yàn lọ́gbọ́n ni a máa fà wọ́n mára ni kò síbi tá a fẹ́ lé wọn sí a máa fà wọ́n mára náà ni àjọṣe náà ni. ẹ̀sà mo fẹ́ sọ instance kan fún ẹ̀sà hello sir mo fẹ́ sọ. wọ́n ti pé bí kéèyàn pèsè orí program kéèyàn kan máa sọ pé kó máa wọ̀rọ̀ hello sir kéèyàn máa sọ pé kó máa wọ̀rọ̀ tó fẹ́ sọ orí program kí ni. hello sir ẹ ní sùúrù sir ṣe rí wọ́n máa ń pe kíní kan ní personal opinion sir ṣe mọ̀ pé personal opinion nígbà míì ó lè right ìgbà míì ó lè má right ṣé ó ti yé sir now ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ká pè wọ́n mọ́ra ẹni reason tẹ́ ṣe sọ tiyín ẹ̀yin tó ní kó àwọn tó ní kó má pè wọ́n mọ́ra kó má bẹ anybody àwọn náà ní reason tiwọn ẹ má jà gbéná wòra wa lójú mo fẹ́ fún yín ní instance kan à ń ṣe nǹkan kan níjẹta àbí jẹrin sìn ibi tá a ti ń ṣe tá a ṣe plan yẹn àwọn kan wà tá a gbà láyè kó wọlé wọ́n dẹ̀ gbé kíní ẹ̀bí tá a ti ń ṣe wọ́n dẹ̀ transfer ẹ̀ sí ìta straight débi tó ti dé ọwọ́ ìkan lára àwọn senior lawyer ní Nàìjíríà tẹ́ni ẹ̀ dẹ̀ kọ́ ó dẹ̀ send email lẹ́sẹ̀kẹsẹ̀ a sì wà níbi tá a ti ń ṣe kíní yẹn tó dẹ̀ send letter lẹ́sẹ̀kẹsẹ̀ pé mo gbọ́ pé nǹkan báyìí fẹ́ ṣẹlẹ̀ nígbà báyìí níbi báyìí nǹkan tá a sì wà lórí ẹ̀ nítorí náà àwọn tí wọ́n sọ wípé ẹ má jẹ́ kí a pe àwọn ọ̀dàlẹ̀lẹ̀ Yorùbá ká pè wọ́n múra wọ́n rí nǹkan sọ ẹ̀yin náà tẹ́ ẹ̀dẹ̀ tún sọ pé ok ẹ jẹ́ ká pa àwọn èèyàn wa múra àwọn náà rí nǹkan sọ káwa náà wá jókòó ní tó bá kọjú sí ẹ kó o tá tó bá kẹ̀yìn sí ẹ kó o tá tó bá kú ọ nìkan kó o tèrò ara ẹ pa ṣó ti yé sà ìlú gógan ni ohun tó ìjú ló kọ sẹ́nìkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bẹ́ẹ̀ ni sà. oríṣi mo fi sọ bẹ́ẹ̀ máa gbọ́ oríṣi mo fi sọ bẹ́ẹ̀ ni wípé oríṣi mo fi sọ bẹ́ẹ̀ ni wípé mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ìjà tó ṣẹlẹ̀ ní tógèètì yẹn ṣe bí àwọn politician àwọn ọba wa náà àwọn politician àwọn leaders wa náà àwọn ló pe àmì pé kí kó lọ pa àwọn ọmọ. exactly nǹkan tí màá yẹn gangan ń try láti sọ nìyẹn sà. tí ìbá ṣe olóyè Sunday Igboho. bẹ́ẹ̀ ni. ló lè kojú wọn ló lè kojú gọ́ọ̀mẹ̀ntì youth mélòó ló lè kojú gọ́ọ̀mẹ̀ntì kí gómìnà àbí ọba. ẹ ṣíra yín gbọ́ ni o. kó má pe sójà àbí ọlọ́pàá ẹ ṣíra yín gbọ́ ni o nǹkan kan náà lẹ́jọ́ ń sọ o. ẹ ṣíra yín gbọ́ ni sàjẹ́ analyse ẹ̀ fún yín. now ẹ sọ̀rọ̀ EndSARS pé àwọn gómìnà ló pè àwọn sójà kan wá pa àwọn èèyàn wa ǹjẹ́ látìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn wa gómìnà mélòó ló dìde tó condemn ẹ̀ tí ò bá ṣe Sunday Igboho nǹkan táwọn náà ń sọ ni pé Sunday Igboho àti àwọn tó gbé agitation yìí lọ́wọ́ ní ká máa support kò ń ṣe àwọn gómìnà ipe torí àwọn gómìnà they don't have anything to offer us the same thing náà lẹ́jọ́ ń sọ sí ṣùgbọ́n ọ̀nà tẹ́ gbé gbà òun ló yàtọ̀tọ̀ síra wa ẹ má jẹ́ kí a takora wa sà nǹkan tẹ́yìn méjèèjì sọ ló correct ṣùgbọ́n kò sí gómìnà tó lè pàṣẹ wípé ó yá o ẹ lọ bẹ̀rẹ̀ sí nípa àwọn Fúlàní ṣé àwọn gómìnà tẹ́ pé àwọn gangan ló hábọ̀ Fúlàní sílé tó ní pé àwọn prefer kan pa àwọn ọmọ wọn ju kẹ́yẹ́ wọn pa àwọn Fúlàní lọ ṣé àwọn gómìnà ló fẹ́ pe àwọn local government the same thing náà lẹ́jọ́ ń sọ ẹ jẹ́ ká ẹkàn jókòó kẹkàn analyse ẹ jẹ́ ká gbọ́ra wa yé sà ṣẹ́rí sà ẹ jẹ́ kí àlàáfíà kó jọba láàrin wa ẹ má jẹ́ àtakora wa Ọlọ́run á fún wa ṣe ẹ ṣe gan sà ẹ má bínú tí nǹkan tí wọ́n bá sọ tó bá bínú ẹ má bínú ṣùgbọ́n kì í ṣe bọ́n ṣe gbé lẹ́yìn ṣe gbé ọ̀dọ́ bí ẹ̀yin ṣe rí ìdí ẹ̀ mínítì ẹ̀yin rí ìdí sí ó lè yàtọ̀ sí mínítì ẹ̀mí rí ìdí sí ó tún lè yàtọ̀ sí mínítì àwọn náà rí ìdí sí ó lè yàtọ̀ sí tẹlòmíì bí gbogbo a lè pé mẹ́wàá nínú ilé tó bá sọ ọ̀rọ̀ kan mínítì gbogbo a máa rí ìdí sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni bó ṣe máa jẹ́ nìyẹn ẹ̀yin jà fúnlẹ̀ Yorùbá ó ka yín lára lẹ́yìn ṣe raise point àwọn náà ń ká àwọn náà lára bẹ́ẹ̀ ni àwọn náà the same thing bẹ́ẹ̀ exactly nǹkan táwọn náà ń sọ nìyẹn sà ẹ má bínú sà torí Ọlọ́run ṣàdìgbọ́ sà
alálẹ̀ àgbè wa o adé appreciate kọ́ yín gbogbo gbà ẹ ṣé gan sir God bless you sir. All right sir. ṣẹ́rí nígbà míì ọ̀rọ̀ ó lè tà sí nígbà míì ẹja continue we will soon round up this program we have 4 minutes to go. So this location is happening in Asaba Delta State and deaths the number is 500. Now tí wọ́n bá tí Nigerian soldier bá sọ pé àbí Nigerian government wọ́n bá sọ pé ènìyàn kan kú sínú incident kan kẹ́ mọ̀ pé ó ti more than 70 or 100 tó kú because he will never give you the accurate number. Okay, let's assume that these 500 men wọn ò dárúkọ women báwo ni men ṣe máa kú láìsí women kẹ́ lè mọ̀ pé wọ́n parọ́. I will count it to be 5,000 people ló kú sínú incident yẹn. Now this one over 3 million people kú wọ́n calculate 30,000. Now ẹ wá divide the 3 million by 30,000 kí wá wòye tó fún yín then ẹ wá multiply it by this 500 àfihàn ní accurate number figure iye àwọn èèyàn tó kú. Now occurred during Biafra Civil War in 1967 to 1970 during the Biafra War. Now Ugep Massacre 1975 24 December 1975 onlele incident yẹn ṣẹlẹ̀ date 24th December 1975 ní Ugep Massacre. Ugep in Cross River now 165 or above. Now divide 3 million by 30,000 kẹwàá multiply the result by 65 it will give you roughly the accurate figure of àwọn èèyàn tó kú. Now occurred after soldiers accused townspeople of murdering a drunk soldier. Now in America this can never happen. Gbé kan sọ pé sójà kan kú a drunk soldier kú wọ́n á ti torí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pa àwọn èèyàn lù. It can only happen in Nigeria. It can only happen in Africa. Now Bakolori Massacre 28th of April 1980 Bakolori Zamfara State in the northern part of the country only 380 people ló kú. 380 people. The government of the defunct Sokoto State wanted to build a dam in Bakolori and offered to resettle. Okay. The government of the defunct Sokoto State wanted to build a dam in Bakolori and offered to resettle the people. They refused and the police moved in to forcefully resettle them like what they are doing now. Now bàbá wa tí prince tí wọ́n sọ̀rọ̀ yẹn tí wọ́n type sí ojú agbágbé ṣé mo pé irú nǹkan tó ṣẹlẹ̀ tí bàbá yẹn fi pè tí bàbá yẹn pè tí wọ́n sọ̀rọ̀ tí bàbá yẹn náà tún pè tó tún sọ̀rọ̀ ẹ̀wọ̀n pé ó tún ti ṣẹlẹ̀ ń sìn láàárín èmi àti èèyàn kan tó tẹ àtẹ̀jíṣẹ́ sí ojú agbágbé. Now nǹkan tí wọ́n wá sọ fún mi sì ni pé àwa kọ́ ni ẹni yẹn ń bá wí o àwọn ọba wa ni wọ́n ń bá wí ṣé ẹ ti rí sí pé bí àwọn ṣe gbé ó yàtọ̀ sí bí èmi ṣe gbé. So nígbà míì ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ èèyàn ni wá we are not perfect we are mortal. That's why tọ́lọ́hún ṣe dá wa ká perfect we are born to make mistakes. Bàbá tó tẹ àtẹ̀jíṣẹ́ yẹn tí mo sọ̀rọ̀ bíi pé ó fẹ́ jọ bí ẹ̀rọ pé bí àmú ń bínú àbí nǹkan mo fi títóbi Ọlọ́run bá bẹ̀ yín mo fi alálẹ̀ ilẹ̀ Yorùbá bẹ̀ yín mo fi àwọn aláwìroko àti aláwìrodò mo fi bẹ̀ yín mo fi àwọn tí ó ní láyé mo fi bẹ̀ yín ẹ má bínú. Bí àwa ṣe túmọ̀ ẹ̀ sí òun la ṣe gbé jáde lórí atẹ́gùn. That is to tell you wípé ènìyàn tó wà láyé yìí kò sí bá a ṣe lè mọ́rìn kórí ó má jí o. We are going to offend each other or one another. Ṣùgbọ́n tá a bá ti bẹ̀ wá ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ẹ jẹ̀bùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ ẹ má bínú sí wa. Àwa náà ti ṣe àṣìṣe kan lálẹ́ yìí nìyẹn. That is to tell you wípé we are human beings. We are not perfect. Torí náà àwọn nǹkan tá a bá dẹ̀ ń sọ lórí atẹ́gùn ẹni tó bá tabà lára tá a bá correct ẹ jọ̀ọ́ ẹ bá wa jẹ́ ká ṣe àtúnṣe táwa náà bá dẹ̀ tún ṣe àṣìṣe ẹ gbà wípé bó ṣe gbà lásìkò yẹn náà la ṣe ṣe ẹ má bínú sí wa àfi títóbi Ọlọ́run bá àfi bẹ̀ yín ẹ ṣé gan-an ni àdúpẹ́ lọ́wọ́ yín
ẹ̀yin èèyàn wa àti kọjá àyè wa lálẹ́ òní a máa bẹ̀rẹ̀ ń bí lọ́la fídíò kan tún wà tá a tún máa fi gbé àwọn nǹkan tá a nà sórí atẹ́gùn tá a máa fi gbé lẹ́sẹ̀ torí we need to be analytical in everything we are doing we need to be diplomatic in everything we are doing but we need to go straight to the point. ẹni tó bá ṣe èrè ká sọ ètò bá ṣe tó kù díẹ̀ ká sọ torí náà gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ẹ̀yin tẹ́ ẹ ti bá wa ṣe àìtó yìí lónìí a dúpẹ́ lọ́wọ́ yín ẹ ṣẹ́gun mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín mo dúpẹ́ pẹ́ òkun mo dúpẹ́ pẹ́ ọ̀sà táwa ni mí who am I ní ti ọgbọ́n mi ò lọ́gbọ́n lórí ní ti ìmọ̀ mo kéré jọjọ ní ti ìwé in fact mi ò lọ school rí ní ti ká sọ̀rọ̀ yìí èmi ò ní làákàyè àti gbọ́rọ̀ kalẹ̀ ṣùgbọ́n ẹ̀yin dì mí fit láti máa wo ètò ní gbogbo ìgbà tá a bá ti wà lórí atẹ́gùn ẹ̀dẹ̀ ń pè wá lẹ́yìn ètò ẹ̀ ń là wá lọ́yẹ̀ ẹ̀ ń put wa through báyìí ló ṣe kù díẹ̀ káàtó ń bí ẹ̀ bíbá yẹ ṣe dáadáa ẹ̀ bíbá yẹ ẹ̀ fi nǹkan báyìí kún kó lè jọ báyìí kó lè ṣe báyìí a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín ẹ ṣé gan torí náà ẹ̀yin ni èjìká tí ń gbé aṣọ ní ìtí ò jẹ́ kára ó tẹ̀ tọ́lọ́wọ́n bá àmìyàn tì wá lẹ́yìn a dúpẹ́ gbogbo ìgbà tá a bá ti wà lórí atẹ́gùn tẹ́ ẹ máa ń dúró tì wá gbágbágbá ẹ ṣé gan o mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ìkànnì yìí Ìjìnlẹ̀ rédíò a dúpẹ́ lọ́wọ́ yín a tún fi àsìkò yá fi ń rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣètò tẹ́ ẹ fẹ́ darapọ̀ mọ́ Ìjìnlẹ̀ FM àyè wà fún yín bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa báyìí làwọn kan gbọ́ wa lórí rédíò tẹ́ ẹ ṣe ń wà làwọn kan gbọ́ wa lórí rédíò torí náà tẹ́ ẹ bá ń ṣe ètò kì í ṣe lórí Facebook nìkan làwọn èèyàn ti máa gbọ́ lórí rédíò náà ẹgbẹ́ ìpolówó ọjà wa ọ̀fẹ́ ni eléyìí fún yín ẹ gba owó lọ́wọ́ ẹni tẹ́ ẹ bá gba ìpolówó ọjà lọ́wọ́ ẹ̀ eléyìí ni kẹ́ ẹ lè máa fi fìnáàsì program yẹn kẹ́ ẹ lè rówó ra data kẹ́ ẹ lè rówó tí ẹ máa fi sápò ṣùgbọ́n tó bá fẹ́ ṣe jíngù ẹ gbé fún wa káwa ó ṣe táwọn bá ń ṣe ètò tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sẹ́tò tá à ń ṣe ẹ fẹ́ fún wa ní jíngù ẹ gbé jíngù wá ẹ gbé ìpolówó ọjà wa ká bá yín ṣe ìpolówó ọjà báyìí ní àgúnmu òwò àdúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin èèyàn wa ẹ máa tẹ̀lé gbogbo social media wa kẹ́ máa subscribe sórí YouTube channel wa Ìjìnlẹ̀_radio_turkey ní ti Instagram kò ṣe Instagram bàbá Instagram lórí Facebook wa Ìjìnlẹ̀ FM lórí group wa lórí Facebook Ìjìnlẹ̀ FM Media lórí timeline wa ẹ̀yẹn Facebook ID wa Ìjìnlẹ̀ Marcus tó bá jẹ́ lórí Twitter wa Ìjìnlẹ̀ FM 2018 ẹ máa tẹ̀lé wa ẹgbẹ́ ìpolówó ọjà wa ìpolówó ọjà ó ní àgúnmọ̀wò ẹ jẹ́ ká kàn sí olùgbọ̀wọ́ ètò yìí kí wọ́n sáré bá wa dá sí i pàápàá. Change your 6 story into a health story today with Juice Plus. With Juice Plus, you can activate and reactivate your healthy lifestyle and get grinding again in your day-to-day activities and enhancing total productivity in whatever you do. At Juice Plus, we make all-round healthy fruit blend that reduces your belly fat and speed up your metabolism. Other health benefits you get at Juice Plus include increased energy, increased recovery, liver cleaning, manpower, stress and anxiety reduction, hair and nail strengthening, decreased allergies, helps sleep better, improved skin, improves pregnancy condition, helps lose weight, inflammation reduction, and lots more. Visit http://bfemi-davis.canada.juiceplus. Juice Plus, health for all good. ẹ ṣeun púpọ̀ yín èèyàn wa ó ní ọ̀ṣẹ̀un ọlọ́rọ̀ ẹ̀ṣẹ̀un ẹ̀yìn tí a bá wa jẹ́ ẹ̀kọ́ àìbínú mo ní tẹ́ ẹ bá fẹ́ ra léralẹ̀ ṣe gbogbo ẹ̀ níbikíbi nílẹ̀ Yorùbá nìkan ni ẹ kàn sí wa lẹ́yìn ètò ilẹ̀ wà l'Ákúrẹ́ ilé wà ń bẹ̀ ilẹ̀ wà ń Ìbàdàn ilé wà ń bẹ̀ ilẹ̀ wà l'Ógùn ilé wà ń bẹ̀ bẹ́ẹ̀ ni ní Àtàn ní Ìyànàyẹsí gbogbo ẹ̀yẹn ṣáà ti pè wá lẹ́yìn ètò yìí a máa bá yín fi ẹnu ajé a máa fi bùlù ọjà yín a ní rí jù báyìí lọ lónìí ibi níbí níhìn ni Olúwa ràn wá lọ́wọ́ dé ẹ̀bí ní sẹ́rì ẹ̀yẹ ká tún pàdé lọ́la òde yìí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ orúkọ tèmi ò tí ì yí padà Ìjìnlẹ̀ rédíò ní orílẹ̀-èdè Turkey ẹ̀yin tí ẹ bá fẹ́ ya àwòrán ìyẹn painting artist ni mí sculptor ni mí ceramist ni mí bẹ́ẹ̀ náà ni textile artist náà ni mí ẹ pè wá bóyá ẹ fẹ́ ṣe birthday ẹ fẹ́ fi portrait ẹ fẹ́ fi present èèyàn ẹ send a picture yín sí wa níbikíbi tí ẹ bá wà lórí igun mẹ́rin àgbáyé a máa bá yín paint àfiránṣẹ́ sí yín ẹ̀yin tí ẹ bá fẹ́ rajà ní orílẹ̀-èdè Turkey ẹ kàn sí Divine Amas àbí kẹ́ ẹ pè wá lẹ́yìn ètò yẹn ká connect yín papọ̀ àwọn ọjà Turkey ni o àbí níbikíbi lórí igun mẹ́rin àgbáyé ọjà yín máa tẹ̀ yín lọ́wọ́ ẹ ṣé gan ni o a nílè jù báyìí lọ tó bá di ọ̀la ẹ jẹ́ kí a tún pàdé
pẹ̀lú àṣẹ ti Èdùmàrè ṣùgbọ́n títí di ìgbà náà ńkọ́ ẹ̀yin èèyàn wa nílé ẹ jẹ́ ká sùn láyọ̀ ká jí láyọ̀ àní tójú oorun dójú kú bẹ́ẹ̀ náà ni àní ti pọ̀lá dé ipò àìsàn ó dàárọ̀.